Is 25th of February 2025 and is exactly countdown where many Yoruba sons and daughters will be represented and will be traveling and those that have arrived from around the world. Mo kí gbogbo wa ní gbogbo ibikíbi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia, bringing the world closer to your doorsteps. As the countdown is getting closer, we are already in the week, one of the most important week that a mother, a sister, a grandmother, and a big icon within the Yoruba will be laid to rest. And we'll be giving you some of the key highlighted as the event will be unfolding right inside Ekiti State, where so much prep has gone into already. Moki Buguwale I say good afternoon and welcome to the afternoon transmission. Let's start with this and then we'll come back and highlight more about how it's going to go. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Àwọn tó lára àgbáyé náà, àwọn ló láṣà àti èdè. Ìpèdè lárugẹ nílẹ̀ Oòduà o, àwọn gangan ni bàbá. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Dem never sabi wetin we carry for heart. But e dey come closer before dem go sabi. I said dem never know wetin we carry for body. But e dey move closer before dem go sabi. Ọ̀gbìn lọ́lọ́jà ẹyẹ ìwọ̀n ló lájú. Ẹyẹ tó torí kodò bí àdó ọ̀pẹ̀tẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Kàjùmọ̀ sọ̀wọ́ pọ̀ ká lè gbódùlúwà ká. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègèrè. Ẹ̀dìdé fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ dé ilẹ̀ ìlérí. Káwa ló bá oko ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ìyàbọ̀ Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó kọjú ògbó tí wọ́n mọ̀ ní. Lásà, ẹni polówó ọjà wà káyé kú bá ayé jẹ. Ètò tó kọjú ògbó tí wọ́n mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàtà lárugẹ. Ètò tó kọjú ògbó tí wọ́n mọ̀ ní. News and sports, ẹ máa rí lọ. Ètò tó kọjú ògbó tí wọ́n mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koikimedia, ọlọ́lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. Àwọn gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣé ìlú ọmọ fi dìbò tẹ̀ mọ́lẹ̀? Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀. Ìgbò máa wọ̀ lájòjì òwò lọ́wọ́. Àjòjì tó bá wọ bẹ̀ á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó
Ìtàjẹ́ tó pọ̀ sí o, Koikimedia, sáwa ni bàbá. Koikimedia, àwọn ni bàbá. Koikimedia, àwọn ni bàbá. Àdáńsọ, àtòpèrè gidi. Koikimedia, àwọn ni bàbá. Àwa là ń gbẹ́tò lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Koikimedia, àwọn ni bàbá. Àkójà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia, àwọn ni bàbá. Ọmọ Olúwa ni wá o. Koikimedia, àwọn ni bàbá. Ikú tó ṣe bí lẹ́mi ò sí, àdéhùn bàbá iná. Koikimedia, àwọn ni bàbá. We bring you one closer to your doorstep. Koikimedia, àwọn ni bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òdo kan jòkó lára ni. Koikimedia, àwọn ni bàbá. Àgbèrègèdè Olódùmarè ló fún wa sí. Koikimedia, àwọn ni bàbá. Gbogbo ayé ẹ̀ gbọ́, àwa ni bàbá o. Koikimedia, àwọn ni bàbá. Ẹ máa wọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá. Koikimedia, àwọn ni bàbá. Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání. Koikimedia, àwọn ni bàbá. Àkì sọ̀dálẹ̀, àkì sọ̀díkẹta. Koikimedia, àwọn ni bàbá. Àgùntàn, àgùnpèrè gèdè. Koikimedia, àwọn ni bàbá. Koikimedia, we bring you one closer to your doorstep. Àwọn ni bàbá. Koikimedia is around. To give us the test. Is around to give us the test. Ladies and gentlemen, ẹ̀mú kalẹ̀ sílẹ̀. Ẹgbẹ́ tí ẹ̀kọ́ ìdójúbójúbó. Ladies and gentlemen, ẹ̀mú kalẹ̀ sílẹ̀. Ẹgbẹ́ tí ẹ̀kọ́ ìdójúbójúbó. Koikimedia is around. Koikimedia. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kábọ̀ sórí ìkànnì wa ti ọ̀sán yìí. A very important broadcast, a very important week. And I'm sure everybody knows why it is an important week. Kò ń ṣe òkú ọ̀fọ̀, but it's a painful death that nobody expected and nobody knew it was going to happen. But I can tell us that Professor Akintoye is very strong since we've had the privilege to see him and many others that have had the privilege to do so since the wife died in December 25th, 2024. May her soul continue to rest in peace. She will be finally laid to rest these coming days, less than 72 hours. We are using this privilege to first and foremost say a big thank you to the governor of Ekiti State, His Honorable Abiodun Abayomi Oyebanji, and also all those in Ekiti State, as Ekiti State is exactly where Baba Akintoye is from. And Ekiti State will be welcoming back a very important body to be buried and laid to rest. And as those of us that have arrived and those of us that will be privileged to travel down along for the event, I'll be telling us, as I have said again, we are going on behalf of our leader, for those of you that will be present. And it is very, very important that the state government must say our Omoluabi. For those in the state that are already preparing, many different committees has been put together for these very high-profile
mother, a grandmother, and a great-grandmother. I'll be telling us more after this. Orúkọ mi ni Olayomi Koiki, tí gbogbo èèyàn ń pè ní Koikimedia, and also one out of the many Yoruba that believe in the right to self-determination. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia, níbi tí a ti ń polongo Yoruba Nation, níbi tí a ti ń kéde fún gbogbo ọmọ Yorùbá ìdí pàtàkì tí Yorùbá gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ká tó mẹ́nu lọ sí ibẹ̀ yẹn lọ́sàn-án yìí, a tún fẹ́ fi àsìkò yìí a tún fẹ́ fi rán wa létí nípa ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ àti ìgbìyànjú tí olúkálùkù wa ti gbé látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá lọ sẹ́yìn tí à ń pè ní 2024, nígbà tí bàbá wa alànà, the emeritus professor and the leader of the Yoruba self-determination, tí a mọ̀ sí Professor Adébánjí Akintoye, tí ìyàwó wọn jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ wa ni a ti gbọ́, àfẹni tí kò bá sí ní ayé ni kò ní mọ̀ pé a sọ nǹkan lánàá ní ọdún tó kọjá lọ. A sọ èèyàn pàtàkì nù nípa ìrìn àjò Yoruba Nation àti nípa màmá dáadáa. Ilé wa gẹ́gẹ́ bí in tí ọ̀pọ̀lọpọ̀ wa tí ó bá lójijì, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa gbà pé màmá ò kì í ṣe ọmọdé lóòótọ́, àmọ́ ó wù wá kó túbọ̀ pẹ́ pẹ̀lú wa. Àmọ́ gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀, rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run ọba. Màmá wa tí a mọ̀ sí ìyá wa Juliet, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí ìyàwó bàbá wa, ìyẹn Professor Adébánjí Akintoye. A rí pé màmá jáde láyé ní ọdún 2024 ní ọjọ́ Christmas specifically. Àmọ́ gbogbo wa náà ni a máa jáde nígbà kan tí wọ́n máa dágbére fáwa náà, àmọ́ wọ́n ní dágbére fún wa nísìn. Ọjọ́ àjìnà síra, ọjọ́ àjìnà síra ni à ń sọ, àti pé Ọlọ́run wò nínú ọlẹ́ gbogbo èyí tí màmá ṣe láyé kó tó di pé wọ́n lọ. K'Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, k'Ọlọ́run yáfí wọn, kó foríjì wọn. Gbogbo àwọn ọmọ àtàwọn ọmọ
tí màmá fi sílẹ̀ kọ́lọ́n bá wa jẹ́ kí wọ́n ju màmá lọ ní ọjọ́ orí kí wọ́n dẹ̀ pẹ́ láyé. Nǹkan tí ó dunni lọ́kàn ni bọ̀ gẹ́gẹ́ bí alátìgbà pé ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni àwa tún sọ fún gbogbo wa pé ọjọ́ tí wọ́n dá ó ti súnmọ́ báyìí, kò ń ṣe in tí ó tún jẹ́ oṣù kan mọ́, inú oṣù yìí náà ni, inú ọ̀sẹ̀ tá wà yìí ni òkú màmá máa dé ìlú Èkìtì láti lè tẹ́ wọn sí afẹ́fẹ́ láti lè jẹ́ kí màmá lọ sinmi. Lákọ̀ọ́kọ́ mo kí gbogbo mọ̀lẹ́bí bàbá wa àti ìyá wa tí wọ́n ṣaláìsí, mo kí gbogbo fámílì èyí tó ń bẹ nílé àtàwọn tó ń bẹ lóko, pé kò kí ń ṣe àwọn nìkan ni ikú yìí dùn, ó dùn gbogbo àwa ọmọ Yorùbá torí pé màmá àti bàbá ni a bẹ̀ Ọlọ́run pé kó jẹ́ kí wọ́n lè bá wa gbé àsíá Yorùbá nation nígbàtí a bá máa make declaration wa. Bọ̀ ohun Ọlọ́run pé màmá ò ní wà pẹ̀lú wa látara pé màmá jáde láyé, ìyẹn ní ọdún tó kọjá lọ lọ́hùn gẹ́gẹ́ bí a ti ṣe sọ. Mo wá ń fi àsìkò yìí láti iléeṣẹ́ Koikimedia àtúnfi ń kí bàbá wa Professor Akintoye. Mo sọ fún bàbá pé gbogbo ibi tí ẹ bá fẹ́ kí iléeṣẹ́ tiwa kó ti ran ìrìn àjò Yorùbá nation lọ́wọ́ ní 2021, ẹ má jẹ́ kó pẹ́ rárá, gbogbo tí ẹ bá fẹ́ ká ṣe ẹ jẹ́ ká bá yín ṣe. Nígbàtí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ọdún tó kọjá, a ti mọ̀ pé ó ti di dandan pé àwa kan gbọ́dọ̀ tètè wá tó wá kí bàbá. Lóòótọ́ a kí àwọn tí wọ́n sáré wọlé nígbàtí wọ́n pè mí ní òru 25, kò tó 5 hours ọkọ̀ bẹ̀rẹ̀ sí wọlé láti ilẹ̀ Yorùbá wá sí Kútọ́nù. Mo kí ajagun, bẹ́ẹ̀ ni mo kí ọmọ màmá, máa forúkọ wọn sílẹ̀. Mo kí Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Mo kí àwọn tí wọ́n rìnrìn àjò mọ́jú pé kí wọ́n lè tètè dé ọ̀dọ̀ bàbá Akintoye, ìyẹn ní on the 25th, nígbà tí wọ́n máa announce fún wọn pé ìyàwó wọn jáde láyé. But in tó wá ṣọ́ọ̀kì ọ̀pọ̀lọpọ̀ ọdún wa ni pé expectation ni pé bóyá tí wọ́n bá announce fún bàbá, bóyá ṣọ́ọ̀kì máa mú wọn. Bàbá tún wá jẹ́ kó yé wa pé ṣé ni màmá tún sọ fáwọn pé gbogbo ìgbà kí ìgbà bàbá ò gbọdọ̀ fi struggle Yorùbá nation sílẹ̀, no matter in tó bá ṣẹlẹ̀, bí ìgbà tá bá níyàn dágbére. Gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀, bàbá gbọ́dọ̀ gbìyànjú tó pọ̀ rẹpẹtẹ láti kó ọmọ Yorùbá kúrò nínú wàhálà àti ìdààmú tí ìran Yorùbá ń jẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà àti gbogbo ìta tí ọmọ Yorùbá ò lè lọ mọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa tí à ń pè ní South West lọ́wọ́lọ́wọ́ nísìn. Bí mo dẹ̀ ṣe bá bàbá náà nìyẹn nígbà tí mo dé, a rí pé energy tí bàbá sì sọ̀rọ̀ lé lórí ní 2024 lẹ́yìn ìgbà tí ìyàwó wọn ṣaláìsí, ṣe ni mo máa ń sọ fún bàbá pé ẹ ti add 100 megawatts mọ́ energy yìí. Mo ríro èèyàn bẹ́ẹ̀ rí, ẹni tí ìyàwó ẹ̀ kú tí kò dẹ̀ ṣojo, tí wọ́n dẹ̀ dúró dáadáa. Kọ́lọ́run wá jọ̀ọ́ kí Ọlọ́run bá wa mú bàbá náà dúró dáadáa.
kọ́lọ̀ má fi bàbá sílẹ̀ fún wa gbogbo ìgbà kí ìgbà tá bá máa na àsíá ilẹ̀ Yorùbá bàbá Akintoye nìkan bá wa na àsíá náà mo wá sọ fún bàbá pé ní December bí láìpẹ́ láì jìnà èmi ọmọ yín máa kàn sí yín lára àwa kí yín bá tẹ̀ ní bá yín ṣe gbogbo ètò tó yẹ ká bá ara wa ṣe nípa ti tòkú kó tó di páwa máa rìnrìn àjò padà àbá yín ṣe birthday àdẹ̀dúpẹ́ pé èmi àti ìyá tó bí mi lọ́mọ àbá àwọn rí birthday náà ṣe mo wá lọ bẹ́ẹ̀ mo kí ìyá wa sister Ellen mo ní lè dárúkọ gbogbo àwọn tí wọ́n ti dé but mo lè sọ fún gbogbo ọmọ Yorùbá pé more than 30 diaspora has arrived for this burial. As at yesterday, as at day before yesterday, bó ṣe ń dé wọ́n ń pè wá wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn náà ti dé láti wá bá bàbá láti wá dúró ti bàbá yìí torí bàbá tó dúró ti gbogbo ọmọ Yorùbá ni kò wá sí iye kan tó wà expensive láti fi dúró ti bàbá yìí ẹni tó bá tẹ̀ wá ní rárá ó gbọ́dọ̀ lè wo ọjọ́ orí oyún funfun tó bẹ lórí bàbá yìí kò ń ṣe bàbá Akintoye nìkan ni àgbàlagbà tó ń bẹ nílẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tó kù ṣe ni wọ́n ṣe bíi tí kò kàn wọ́n rárá ìdí tí àwọn diaspora tó dé yìí láti wá sọ fún bàbá Akintoye pé ẹ láwọn ọmọ tó dúró dáadáa àwọn tó ń bẹ nílé lóòótọ́ condition Nigeria ó ti affect ọ̀pọ̀lọpọ̀ and I pray that many of you will still travel down to Ekiti State. How? I don't know. Àwa fúnra wa gan ta jẹ́ iléeṣẹ́ Koikimedia. Àná alátigbéjáde I posted it. Kẹ má rò pé bóyá wọ́n hack account mi. We were struggling. Aláti sọ fáwọn èèyàn wa pé kán ràn wá lọ́wọ́. Mọ́tò tó máa gbé àwọn ọmọ wa lọ tó máa fi ṣèjọ́ mẹ́ta tó máa gbé wọn padà ó ti lọ bí over 350,000 kẹ́lẹ̀ imagine àwọn tí wọ́n ní rárá respond àwọn èèyàn respond but a ṣe ń bẹ̀ àwọn èèyàn wa ẹ má fi Koikimedia sílẹ̀ kí àṣírí tí náà kó lè bá bò torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ bí tí Koikimedia fi lọ láti 2021. I will not talk about that now, but the attack has been coming frequently. Kódà wọ́n fẹ́ derail movement yìí, but ibẹ̀ kọ́ là ń lọ nísìn. Tí mo bẹ̀ wá, ẹni tó bá ṣì ní, àwọn ọmọ wa máa travel lọ́la. Mo recall àwọn tó wà ní Africa. Mo ti recall wọn padà wálé. Ẹ má bínú sí wa lánàá ní service of song. Wọ́n jẹ́ kó yé mi pé because I was very busy and I've been extremely busy and I'm also traveling in between. Wọ́n jẹ́ kó yé mi pé inú church ni faulty audio ti jáde òun ni kò jẹ́ kí broadcast yẹn kó ní audio láwọn tó bá kọ́kọ́ rí lórí Facebook. So a ní láti tètè improvise láti make sure pé àyín tó kù ẹ rí wò. Ẹ̀yin tẹ́ rí wò ní live lórí YouTube ìyàn ní wáyé nígbà tá bá dé ìlú Èkìtì fáwọn ọmọ wa tó ń travel gbogbo amendment yẹn láti ṣe títí di àárọ̀ yìí láti òru àná because I was not pleased and satisfied and I made it known to the team that expectation tí àwọn èèyàn ń retí látọ̀dọ̀ Koikimedia ó high gan and if none of them are going to deliver we are ready to put them down and let them go because iṣẹ́ tá gbé dání iṣẹ́ ọmọ Yorùbá ni and àwọn ọmọ Yorùbá dẹ̀ ló ń support the platform yìí and they are expecting results so àwọn ọmọ ẹ ti assure wa pé èyí tó ṣẹlẹ̀ ní church is beyond our control but we can also do better lórí gbogbo yẹn ẹ má bínú sí wa lánàá that we could not give feedback on the live stream. But adúpẹ́ fún Yoruba Nation TV and radio. They were also live
and the quality was brilliant and beautiful. Ìyẹn àwọn Yorùbá Nation TV. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ channel wọn nígbà tí wọ́n ju link síta, we pushed it out. Ìyẹn la ṣe sọ fún gbogbo èèyàn pé problem tá a ní òun ni pé ẹ̀ ń rely too much on àwọn tí wọ́n ṣe Yorùbá Nation láti feed yín. Àwa tá gbé Yorùbá Nation dání ẹ refuse láti follow wa láti lè mọ development and whatever news tẹ́ bá ń pick tó bá ti wá látọ̀dọ̀ the main Yoruba Nation media. There's nothing we can do to help you. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, many YouTube video ló wà. YouTube video tó bá ti relate mọ́ Yoruba Nation tó yẹ pé Yoruba Nation media ni wọ́n tí wọ́n dẹ̀ dúró dáadáa torí kò ń ṣe gbogbo ala dúró dáadáa o. I can say that anytime, any day, even if I don't have to mention names. Tẹ́ bá rò pé gbogbo alájọ́ ń ṣe Yorùbá Nation, kò ń ṣe gbogbo alájọ́ ń ṣe Yorùbá Nation náà, kò ń ṣe gbogbo wa o. Àwọn kan kàn ń pariwo Yorùbá Nation. Àwọn kan ti wá irúwọ́ ògiri wa ni, a ní láti dárúkọ wọn. Gbogbo yín náà lẹ́mọ̀ àwọn tó wọlé tó padà jáde. Wàá dúpẹ́ fáwa tí ẹsẹ̀ wa ṣì múlẹ̀. Àwa tí ẹsẹ̀ wa wá múlẹ̀ yẹn, ẹ ràn wá lọ́wọ́ kí a lè perform to your expectation, to the taste of ìtẹ́fẹ́. Torí pé ilé-iṣẹ́ tó ń pariwo Yorùbá Nation ó yàtọ̀ sí ilé-iṣẹ́ tí kò pariwo Yorùbá Nation. So màá sì fi ẹ sílẹ̀ bẹ́ẹ̀. So ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ tó wà unique ni bí a ti ṣe ń sọ lọ. Ọ̀sẹ̀ tó wà very important fún bàbá Akintoye. Ọ̀sẹ̀ tí a gbọ́dọ̀ fi àdúrà máa ran bàbá yẹn lọ́wọ́, because until tó kù bá wọlẹ̀ lẹ́ni tó lòkú gan lè ní ìsinmi díẹ̀ pé at least òkú ti lọ rest. So you can imagine, and moreover òkú yóò kú sí Nàìjíríà lára pain táwa kan feel nìyẹn. I don't think some of you understand the pain like somebody like me. Òkú yẹn tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ló tẹ̀ wá padà já sí tàti gba country, ìyẹn ọba máa dà òkú yẹn kú sí Kútọ́nù. The process, I don't have to give all the details, but lára nǹkan tí mo gbọ́ kò ń ṣe tó tún easy torí pé ó ti di ìlú sí ìlú. Benin Republic can be 13 million, but ìlú kan ni ó dẹ̀ ní process. Òkú tó bá dẹ̀ kú síbẹ̀ tẹ̀fẹ́ gbé jáde ó ní process. I don't have to go into all the details, but níwọ̀nba tí mo gbọ́ lẹ́nu bàbá wa, mo realize pé wow, kí ni kò bá ṣe dùn á nínú àbí kí nínú ọ̀ bá ṣe dùn sí tó bá yẹ pé a ti gba Yorùbá Nation nígbà tí a ní ká ṣe ká tètè ṣe bá ṣe fẹ́ ṣe. Táwọn kan mú tó sọ Yorùbá Nation wọ́n sọ di àwàdà tí wọ́n fẹ́ tìrẹ́lẹ̀. Àdúpẹ́ fọ́lọ́run ṣá. Ìyá yìí tó bá tẹ̀jẹ́ pé wọ́n wá padà tẹ̀ wá ṣaláìsí, ṣe mọ̀ pé ilẹ̀ Yorùbá ni wọ́n bá kú sí. Can you imagine the pain of the children? Now, ìyá yẹn fẹ́ sí ara ẹ̀rìn wá ní òkú ló máa gbé padà lọ nísìn Sékìtì State. So mo pẹ́ tí ẹ̀ ń tẹ̀lé ìrìn àjò yìí, especially ẹ̀yin tí ẹ̀ ń fi ọ̀rọ̀ oríṣiríṣi tẹ́ ń sọ sí bàbá yìí. Ṣé rántí pé ó ti di òkú méjì tó wà unique, àwọn tó kù náà wà unique o. Torí tá bá ní ká mú àwọn Yèyé Lúfẹ̀, tá bá ní ká mú Janet Fashakin and many more tí mo lè rántí nísìn, a rí pé kò sókù kan tí kò wà unique. But nínú pé ìlú yìí tí àwọn tó jẹ́ core leader wa tó wà, inú ìlú yìí ni ìyàwó bàbá Akintoye kú sí. Inú ìlú yìí ni Ìgbòho wà ni màmá ẹ̀ kú sí Nàìjíríà. So mo pé gbogbo wa understand pé delay kò ń ṣe tó dáa rárá. The more we delay the movement, nobody knows what is next. The more tá bá ti ń delay pé ìjọba yìí ni ká lọ gbà, ìjọba yìí ni ká ṣe, ìjọ tó máa bọ́ sí Ọlọ́run nìkan ló mọ̀, èmi ò mọ̀ o. But ìgbìyànjú tèmi òun ni pé iṣẹ́ tí mo gbé dání láti fi promote, láti fi sọ fún gbogbo ọmọ Yorùbá ìdí tí Yorùbá gbọ́dọ̀ ṣe dá dúró. So tá bá ṣe ń pẹ́ sí Àdògán àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Alhaji Fatai,
So mo kàn fẹ́ kí a ní recollection of the death. Lóòótọ́ ikú máa wáyé no matter what. Kò sẹ́ni tó kódà àwọn tó jẹ́ olórí àtẹni tó good àtẹni tó evil, ikú máa padà káyàn mọ́ níbì kan ni. Akànbẹ̀ náà pé kó ká iṣẹ́ rẹ̀ mọ́ wa lọ́wọ́, kí a dẹ̀ gbìyànjú ká tètè sọ́pọ́tì bàbá Akintoye. Very important. Àsìkò yóò ṣe àsìkò tí a máa fi ṣe yẹ̀yẹ́ rárá. Àsìkò tí a gbọ́dọ̀ wo bàbá yìí at 90 láti lè ràn lọ́wọ́, láti lè fún ní whatever means of support. A ní jura wa lọ lóòótọ́, a dẹ̀ gbóyà jura wa lọ. Kò ń ṣọ̀rọ̀ ògùn, ìgboyà ju ògùn lọ. A dẹ̀ wà very very unique, but uniqueness wa a gbọ́dọ̀ lè add it together. Kò ń ṣe bí tàwọn tí wọ́n wá dàrin àjò òru ni mo sọ tọ́nà wọn wá unity. Àwa tí a wà enough láti fi ran bàbá Akintoye pé kí ìrìn àjò Yorùbá nation kó lè tẹ̀síwájú látara statement tíyàwó wọn fi sílẹ̀, because ìyàwó wọn sọ pé nígbà tóun bá kú kí bàbá Akintoye jáwọ́ nínú Yorùbá nation. Ibi tá ti máa mọ̀ pé ọ̀rọ̀ tó wà unique ni, because ṣé ni ìyàwó wọn tún sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo tó bá gbà láti kó wa jáde kúrò nínú Nàìjíríà. À ń bọ̀ níbẹ̀ yẹn. So bí ìpalẹ̀mọ́ ṣe ń lọ, I am not member of the committee of the burial. I am not. I don't know who and who is in there. But mo kí gbogbo àwọn committee elétò tí wọ́n ń tò láti ìjọ tó ti ń tò pé kí àṣeyọrí lè wáyé. Àṣeyọrí lè máa wáyé nítorí pé ìyá dáadáa lẹni tó kú, kò ń ṣe ìyá òfò. Torí aláwọn ìyá òfò kan wà tó yẹ pé tí wọ́n ní pé expectation wọn and their result òun ni pé àníri ṣe. Torí èmi ò mọ̀ bí tí ìyá tí ó máa dé age 70 níbi tá a délé ní tí wọ́n dẹ̀ sì máa sọ fún pé Nàìjíríà máa work tó dẹ̀ believe it at 70 plus. A jẹ́ pé ẹni yẹn ní issue. A jẹ́ pé ẹni yẹn ní a very big issue. But fáǹfààní àwa tí I accept pé bàbá Akintoye leader wa ni, ìyàwó wọn gan leader wa ni. So ìyàwó leader wa ló kú. Ìyàwó leader wa tí à ń pè ní Professor Adébánjí Akintoye, ìyàwó wọn tá à ń pè ní Mrs. Juliet Olubusola Akintoye, born 1936, died 2024. Ìyàwó wọn ló kú. And gbogbo tó bá dẹ̀ gbà òun ni ká fi ran bàbá yìí lọ́wọ́ kí àṣeyọrí lè wáyé ní Adó Èkìtì. Torí bàbá Akintoye is from Ekiti State. So ẹ jẹ́ ká kọ́kọ́ kí gómìnà dáadáa látara iṣẹ́ tí gómìnà náà ń prepare sílẹ̀. Torí event báyìí ò ní lè wáyé without the support of the Ekiti State government. Ẹ gbọ́ mi dáadáa. Let's make this grey area very very clear. Baba Akintoye is still a man of reputation within Nigeria and outside Nigeria. Not every politician agree with Baba Akintoye pé kí Nigeria kó pín. Kò ṣe gbogbo olóṣèlú. But ipò tí Baba Akintoye wà tí ó fi di pé ìyàwó wọn jáde láyé, kò sí state tí ò bá jẹ́, regardless of whether it is Ekiti State or Oyo State, wọ́n gbọ́dọ̀ fi ọ̀wọ̀ tó tó ọ̀wọ̀ fi fún bàbá yẹn.
torí nígbà táwọn kan bá bẹ̀rẹ̀ sí gbọ́ nísìn pé Èkìtì state government ṣe lọ́ máa ní bí bàbá Akintoye ti di olóṣèlú torí làákàyè olúkálukú ó kéré, so a gbọ́dọ̀ lè kàn ṣe a little bit of breakdown torí ẹlòmíín nù yín wáyà táwa ti wà ní 21st century 1984 lẹ́yìn ṣì wà, so lè bá speed táwa wà, and that is the reason why I am explaining this. The Ekiti state has what I would call duty to put in whatever, especially from the security, for the burial of this particular woman, this mother, this great woman, this warrior. Tí kò sọ fọ́pọ̀ ẹ̀ pé bí wọ́n ṣe ń lọ sí Benin Republic tó náà fẹ́ lọ bá Ìgbòho tó máa dúró tì ó ṣe jẹ́ kí mi dúró sílé kí n dẹ̀ máa wá yọjú sí ẹ. She never said so. Rather, she went ahead pẹ̀lú ọkọ ẹ̀ lọ́jọ́ dé sí Kútọ́nù. Adẹ̀dúpẹ́ pé ìgbà tí wọ́n fi jọ wà ní Kútọ́nù, Ọlọ́run tó ní màmá ò ní lè tẹ̀lé wọn padà lọ sílé, ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. So, as an indigene of Ekiti State, the governor will do his own role. Ṣé kọ́kọ́ ọlọ́pàá síta, FRSC, because we are talking about numbers of people that are going to be traveling and coming. So we gbọ́dọ̀ make sure pé our going and our coming, fẹ́yìn tẹ́ ń tẹ̀lé wọn lọ, ó wà at the most important security. Ṣàdẹ̀ rántí pé ilẹ̀ Yorùbá nísìn ó ti wà in danger. Wọ́n jíyàn gbé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. So, Aki, the executive governor of Ekiti State, Honorable Abiodun Abayomi Oyebanji, pé wọ́n kú palẹ̀mọ́. Àlọ́bẹ̀, Aki gbogbo àwọn ọmọ ìlú Èkìtì pé ẹ kú ìgbáradì, ẹ kú múra sílẹ̀ fún ayẹyẹ. Torí kò ń ṣòkú ọ̀fọ̀, kò ń ṣòkú ọ̀fọ̀, òkú tó máa jẹ̀bà, tó máa jàmàlà, tó máa jẹ rice, wà dẹ̀ kọrin, wà jó, olúkálùkù dẹ̀ máa lọ́lé ẹ̀. So, a kí gbogbo ẹ̀yin ọmọ Èkìtì State pé ẹ kú palẹ̀mọ́ fún ti ayẹyẹ tó ń bọ̀, tó dẹ̀ súnmọ́ bọ̀. Èní ni ọjọ́ Tuesday. The first program will kickstart in just about 72 hours on Thursday. The burial itself is on Friday the 28th, and the reception takes place as well after that. And everybody will go back to their different states and different ways. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyàwó ẹ̀ tí a ṣì ń sọ̀rọ̀ wọn yìí. This our mother, that is the wife of Professor Adebanji Akintoye. Now, we love her too much. But like I said earlier, there's no way you can love somebody. Ìjọ tí ikú bá ti dé, ó tún di inú àlá, ìrìn àjò yẹn ti yàtọ̀. So the fact that she spent a very good life while she was alive. So what we are doing is going to be what we call celebration of life for this, our mother. Celebration of life. Mo dẹ̀ ń fi àsìkò yìí lẹ́ẹ̀kan sí, mo fi kí gbogbo ìdílé náà, láti àwọn ọmọ àtàwọn ọmọ gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá nation. À ń kí yín o, a dẹ̀ fi assure yín pé we are going to stand firm with the father, the grandfather, Professor Adebanji Akintoye. A máa dúró tì wọ́n till the end of this Yoruba nation struggle. I can assure the family that, not just myself,
gbogbo ọmọ Yorùbá wọ́n sọ fún bàbá Akintoye pé a ní fi í sílẹ̀ bàbá, a máa dúró tì yín. Mo ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń comment lọ́wọ́, ẹ jẹ́ ká ṣì máa tẹ̀síwájú, gbogbo yín náà la rí àfojúpayín rẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ nawọ́ sí wa nígbà tí a cry out torí pé ojú ò ní tì wá. A ti san deposit fún mọ́tò, mo ń bọ̀ níbẹ̀. Mo ti san owó hotel káwọn ọmọ mi máa dé sí. Oúnjẹ tó máa jẹ a ti fún wọn ní deposit, but a ṣì ní the support yín. Wọ́n máa dé Èkìtì, but ẹ jẹ́ ká ṣe máa tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ the deputy YSDM, Mr. Kayode Mola, táwọn náà ti dé láti wá jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé we have a strong body, and it is important pé body, no matter what, àwọn tó fẹ́ infiltrate, àwọn tó fẹ́ dàbẹ̀rú, Ọlọ́run á ṣe iṣẹ́ wọn, á bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. But fáwọn tó gbé dání day and night pé kí YSDM kó lè ní àṣeyọrí, Ọlọ́run á ṣe iṣẹ́ tí náà láṣẹ pé kò sí bá ṣe lè wà táà ní body tó máa represent wa. A máa wá ní ẹ̀ka oríṣiríṣi lábẹ́. Nínú àwọn ẹ̀ka yẹn ni security máa wà, welfare máa wà, oríṣiríṣi nǹkan ló máa wà lábẹ́, oríṣiríṣi ẹgbẹ́. Àwọn tó bá wá náà wọ̀n pé lábẹ́ YSDM báwọn tó fẹ́ dá dúró, it's okay. Kódà gbogbo ìgbà tí bàbá bá ń sọ̀rọ̀, wọ́n náà wá Yorùbá láìkí ká ní ẹgbẹ́, but a gbọ́dọ̀ rántí pé tá bá máa gba Yorùbá country, a gbọ́dọ̀ wà unified lábẹ́ ẹgbẹ́ kan ni. If otherwise, ilé a máa ṣe tiẹ̀, tọ̀wọ́n a máa ṣe tiẹ̀, á dẹ̀ máa delay ìrìn àjò Yorùbá nation. So mo kí brother mi Mr. Kayode Mola pé káàbọ̀ sórí ilẹ̀ Yorùbá. Ọmọkọ nìyí, ẹ jẹ́wọ́ ọmọkọ tẹ́ jẹ́. Mo nílé dárúkọ gbogbo àwọn tó kù torí wọ́n ní kí n dárúkọ àwọn, but I can tell us that 30 diaspora have flew into this Yoruba land tí wọ́n ti wà nulẹ̀, and they'll be heading to Ekiti state. Àwọn kan tẹ̀ ti wà nínú state yẹn already, and more are still traveling to meet up. Àwọn tó máa dé lẹ́ni, àwọn tó máa dé lọ́la. It shows that ẹ̀yin tẹ́ wà nílé, bá ṣe máa ń sọ fún yín, kò ń ṣe gbogbo diaspora ló máa lè ní opportunity láti wálé torí iṣẹ́ tó ń ṣe, torí kò sí ààyè. Holiday la máa ń gbà nílùú òyìnbó, o kò lè sọ pé o fẹ́, kódà tó bá ń ṣe business ààrẹ. Àwa tá jẹ́ freelance journalist, àwa náà ní a bit of impact ta fi affect the family wa. Torí nísìnyí ìyàwó mi láti double up, lọ mọ́ ọmọ ní school, lọ drop ọmọ ní school. Iṣẹ́ ọkọ àti ìyàwó ni nílùú òyìnbó, ó lè má jẹ́ bẹ́ẹ̀ ní Áfíríkà. Gbogbo yẹn náà ara in tí a lè ṣe nígbà tá ti wà ní Áfíríkà kó tó di pa máa padà lọ. So that shows that sacrifice kan náà ni àtẹni tó jẹ́ freelance, àtẹni tó níṣẹ́ lọ́wọ́. So tí ẹ bá lè máa sọ fáwọn èèyàn, tá a bá sọ fún yín pé àwọn èèyàn ti dé, ẹlòmíì máa rò pé bóyá bàbá Akintoye ò ná àwọn ọmọ náà abroad, àwọn ọmọ yapa. At least tá a bá máa fi parí òkú, more than 100 diaspora will be on the ground from what I am told. 30 ti dé tí ó dẹ̀ wà confirm. So mo kí gbogbo àwa tí a ti dé, ẹ̀yin tí ẹ ṣì wà lọ́nà, Ọlọ́run á ṣọ́ yín délẹ̀ Yorùbá. Ẹ bá dẹ̀ ṣe ń dé náà, Ọlọ́run á bá mi ṣọ́ gbogbo wa padà. Gbogbo àkígbà tá a bá rìn lọ láti location lọ sí location kan, Fúlàní ò ní jí wa gbé o. Àní jọ ẹni tó ń wá, àní rìnrìn ìrìn ó sọnù wọ̀ rí. Torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tá wà lénìí. Torí tá bá ń sọ̀rọ̀ security, ó wà very very important. So to go back, because the first hour a fi sọ̀rọ̀ nípa tòkú, then a tún sọ díẹ̀ lẹ́yìn ká tó parí ètò before we go into our ìyẹn kò stop. Torí ìyá yìí ní pé a gbọ́dọ̀ stop Yorùbá nation. Mo máa ń like káwọn èèyàn ti fi bí ohùn sílẹ̀
ọ̀rọ̀ yẹn dàbí ìyá wa Janet Fashakin nígbà táwọn náà fi tó jáde láyé ẹ̀rí pé ìyá yẹn wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ débi pé kódà group wọn ó sì strong group tí ìyá wa Janet Fashakin dá sílẹ̀ so mo kí gbogbo alẹ́ nǹkan sí the Ekiti event gbogbo ètò ti lọ bí àwọn committee ṣe fẹ́ kó lọ èyí tó bá rán wa la lè sọ síta èyí tó bá rán wa èmi ni pé kémi kọ́ sọ fún àwa tá à ń lọ tájọ́ ọmọ Yorùbá let us behave and make ourselves ọmọlúàbí. mo ti tẹnumọ́ yẹn láti bí ọ̀sẹ̀ méjì nísìn a ti wà nínú wíìkì yẹn. This is not to go there and disrupt whatever committees have been working day and night. Kò easy. Ẹ jẹ́ ká lọ fáwọn àti abá lè make it débẹ̀ gbogbo àwa tá à ń lọ láti state wa kankan bẹ́ẹ̀ ṣe máa débẹ̀ I don't know. I haven't got any money reserve láti fún ẹnì kankan and I'm being honest. Tó tẹ́ bá pè mí máa sọ fún pé mo ní èmi náà ṣe wá báwọn èèyàn ṣe máa support wa. Tẹ́ bá lè débẹ̀ fine tẹ́ bá lè débẹ̀ kó ń ṣe dandan ẹ fàdúrà ran bàbá Akintoye lọ́wọ́ but ẹ̀yin tí ẹ wà lẹ́kìtì state tẹ́ gbà fún bàbá Akintoye ó ti di iṣẹ́ tọ̀dọ̀ tí yín báyìí ẹ gbọ́dọ̀ lè jáde láti jẹ́ ká mọ̀ pé bàbá Akintoye state yẹn ló ti wá. It is very very important ẹ gbọ́dọ̀ lè prove ẹ̀ fún wa pé bàbá Akintoye ọmọ wa ni mo dẹ̀ mọ̀ pé lè ṣe ẹ dẹ̀ lè ṣe dáadáa. So let us welcome those that will be traveling and those that will be coming on this particular day. Lóòótọ́ bí ṣe sọ many of those that will be traveling there will be a lot of security. Ìyẹn la ṣe ń dúpẹ́ sílẹ̀ fún gómìnà Oyèbánjí the governor of Ekiti State. So it's like pé à ń kí bàbá yẹn sílẹ̀ in advance and we hope that some of us that are traveling would also behave as well. Irú èèyàn wo ni màmá yìí? Irú èèyàn wo ni màmá Akintoye? Tá bá lọ wo àwọn program wa tí ó jáde lánàá dáa pé mo gbọ́ níbi tí ọmọ wọn kan nínú àwọn ọmọ wọn I believe the first daughter nígbà tí wọ́n parí event yẹn tí wọ́n wá ń gba ọ̀rọ̀ lẹ́nu wọn wọ́n sọ̀rọ̀ dáadáa nípa màmá wọn kódà ó dé stage kan omi kan fi máa bọ́ lójú mọ́mì wa yẹn lẹ́ǹkan sọ́lọ́ àbá dúró ti family náà. It's a big family and Baba Akintoye being the leader of the Yoruba nation also makes it one big more family. Can you imagine? So gbogbo yẹn náà la ṣe sọ fún gbogbo ọmọ Yorùbá pé a kú palẹ̀mọ́ ọ̀run àmọ́jọ́rò gbogbo ìpalẹ̀mọ́ wa lọ́tún lósì ó mú mi rántí nígbà tí òkú ti màmá Ìgbòho náà ṣẹlẹ̀ ìpalẹ̀mọ́ yẹn was very big and intense ilé ìtẹ̀tí wá ká màmá díẹ̀ bọ̀ mo mọ̀ pé apá Ọlọ́run ká gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa à ń fi àsìkò yìí ràn wá pé ẹ túbọ̀ bá wa wọnú ilé àdúrà lọ ká fi àdúrà ká fi ja ogun ìwọ̀nba díẹ̀ tó kù tí ọjọ́ yìí tó ń bọ̀ ká má rí láburú ká má rí in tí ààrò gbogbo àwọn tó ń lọ kọ́lọ́n bá wa ṣọ́ wọn padà sí bẹ́ẹ̀sì wọn àwọn tó dé láti diaspora tasọ náà tó ti dé
gbogbo àkígbà tó bá máa padà lọ sí base wọn all around the world ni wọ́n ti wá. I don't have to be saying which country. They've traveled from different parts of the world, including African countries as well. So kọ́lọ́n kó jọ kó ṣọ́ gbogbo wọn padà. So bí ti àlàyé ti òkú yẹn ṣe máa jẹ́ nìyẹn. So kákọ̀ wá sọ nípa the location and what we need to know. I don't know bóyá Ankara ṣì wà available, but tẹ́ bá ṣì fẹ́ ra Ankara, I'm sure gbogbo wa ti mọ ẹni tó yẹ ká pè fún Ankara, ìyẹn fáwọn tí wọ́n máa ra Ankara. Ẹni tó bá dẹ̀ lówó Ankara, ìtẹ̀bá nínà ní kẹwọ̀. So this is one of the flyers that came out. Forever in our hearts. Please join us as we celebrate the beautiful late of our dearly beloved matriarch, wife, mother, grandmother, great-grandmother, sister, and auntie, Mrs. Julia Olubusola Akintoye, nee Fawi, born on the 19th, 36, died in 2024 at approximately age 88 years old. Beautiful age. The service of song was held in Lagos State yesterday. I'm sure gbogbo wa láti gbọ́ yẹn láti rí yẹn. A dúpẹ́ fún gbogbo àwọn tó tọ́nà. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n lọ àtàwọn tí wọ́n wò ní online. Lẹ́ẹ̀kan sí, we apologize from the Koikimedia for glitch in the audio. It was not our own fault, but the fault is from the church because of other issues that is beyond our own control. But we hope that all will be clear in Ekiti State. Ìyẹn ni kò jẹ́ kí live broadcast jáde sí YouTube apart from the tó jáde ní backup channel. But all other ones that we were able to produce have been uploaded. Find time kẹ́ lọ wo service of song tó ṣẹlẹ̀ ní Lagos State yesterday at the St. Paul's Anglican Church, Baale Street, Ishaga, Isolo, Lagos State. The next event ó máa wáyé ní Adó Èkìtì ní Èkìtì State tí a mọ̀ sí Christian Wakekeeping níjọ́ Thursday 27th of February 2025 ní agogo 5 at the Cathedral Church of Emmanuel Òkè-Ṣá nílùú Adó Èkìtì ní Èkìtì State. The dress code fún Christian Wakekeeping ni ẹ máa jẹ́ white with gold gèlè or fìlà fún àwọn ọkùnrin. Dress code lẹ́ẹ̀kan sí aṣọ funfun pẹ̀lú gèlè tó lọ bí gold àti fìlà gold. Òun ni n tí wọ́n fi ṣe dress code. Tó bá dijọ́ Jímọ̀ tí àwa mọ̀ sí Friday 28th of February 2025 at the same church ní agogo 10 àárọ̀ tí a mọ̀ sí Lying in State ó máa wáyé. Lying in State ó máa wáyé. Ìyẹn ní Church Hall, the same cathedral tó ti ṣe Christian Wakekeeping yẹn náà ni ní Cathedral Church of Emmanuel Òkè-Ṣá nílùú Adó Èkìtì, Èkìtì State. I'm sure kò ní níṣì nígbà tẹ́ bá ti béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ẹni tó bá dẹ̀ máa lọ at least yàtọ̀ sáwọn ọmọ ìlú tó ń gbé d'Èkìtì tọ́kọ̀ lè wọ ọ̀kadà àbí kó gbé mọ́tò débẹ̀. Ẹni tó bá ń travel láti ọ̀nà tó jìn wá expect pé ẹ̀kẹ́ ti wà nínú Èkìtì State
a day before. Àwọn ọmọ tiwa náà máa gbéra lágbára Ọlọ́run ní àìpẹ́. Nígbà tí ẹ bá ṣetán ní 11 o'clock ní the same Friday, there will be celebration of live service ní 11 a.m. nínú church kan náà ni ìyẹn máa ti wáyé. Dress code tíjọ́ Friday, shades of purple. Shades of purple. Àwọn family tí wọ́n decide tí wọ́n fẹ́ kó lúkálukú wọ̀ tó o bá ní, it's understandable. Tó bá jẹ́ pé àǹkárá tẹ bá dá tọ́ tí ara torí èmi náà ti ra tèmi pẹ̀lú àwọn staff mi fáwọn tó ń lọ, tó bá jẹ́ pé àǹkárá lẹ fẹ́ wọ̀ ni it's fine, but dress code tó mú òun ni shades of purple. Nígbà tí wọ́n bá ti lọ sìnkú tán, that is a private interment. Let me explain this grey area. Kò ń ṣe dandan ní kí gbogbo èèyàn tẹ̀lé wọn lọ síbi tí wọ́n máa ti sìnkú yẹn délẹ̀. Number one, the crowd. Number two, tẹ́ bá ti ṣetán ní church, some of us can make our way to the reception. Ká lè fáwọn family yẹn ní breathing space. Ká kọ̀ fún wọn ní breathing space láti lè fi gbéyà wọn sí inú ìwọlẹ̀ kọ́dẹ̀dà yẹ̀pẹ̀ sí lórí. Bọ́n nígbà tẹ́rù bá ti pọ̀, ẹ lè má jẹ́ kọ́ ọmọ olókùú gan déwájú. Ṣé jẹ́ ká consider gbogbo eléyìí. Lóòótọ́ a nífẹ̀ẹ́ ìyá yìí, a nífẹ̀ẹ́ bàbá Akintoye, but I believe after the church service, some of us can make our way to FEB Foundation Civic Center ní Adébáyọ̀ Òpópó Gbóró Street, Adó Èkìtì. I'm sure some of you know all this location tá à ń sọ yìí. Ká lọ dúró síbẹ̀, níbẹ̀ ni reception máa ti wáyé. Now, this is the most important part. Reception of these kind of gathering, there will be who is who. We don't have to agree with everybody that is coming, because I don't know who has been invited. The family has their rights to invite anybody. Kò ń ṣe right, eléyìí ò ń ṣe right tiẹ̀ láti deny family ẹni tó bá fẹ́ invite. So you don't go there. Kò rẹ́ni tó dàbí pé eléyìí ó ràn pé kò wá bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ sọ. It's not your own business. The family has network within Nigeria, and òkú tó kú kò ń ṣòkú lẹ̀ Yorùbá nìkan, kò ń ṣòkú Yorùbá nation nìkan. The family must be respected. Very, very important that we respect this family. Mo ní tó o bá tẹ́ lọ́rùn, o lè lu tiẹ̀ pa, kó dẹ̀ ṣe bó ṣe wọ̀n ẹ́. But this particular one, we would follow the instructions as the family wants it. We will maintain our respect and dignity for this family. You could be arrested. Tó bá pè Ìgbòho pé ẹ pé Koiki, ní dẹ́ lóhùn because mo ti sọ léraléra. O gbọ́ o gbọ́ is not my problem. It is important that we respect the dignity of the dead and the family. Tó bá náà wọ́n fẹ́ pé gbogbo èrò pé àwọn fẹ́ Yorùbá nation people kó wá síbẹ̀, kò sí nǹkan tá lè ṣe sí. The burial is not a movement o. Tẹ́ gbọ́ mi dáadáa. Burial yóò kì í ṣe Yorùbá nation movement. It's a burial that will be respected, and we need to respect the family. You could be arrested on the day or after the day. Kò sẹ́ni tó máa gbẹ́lẹ̀ o, agbára ẹ̀ sílẹ̀ ni o.
How you want to do that, I don't know. So tá bá ti lè fi ọ̀wọ̀ fún family, then we will not have any issue. Tó o bá róúnjẹ jẹ, ìwọ náà mówó sápò kó bọ́ sí títì kó wá ní tó máa jẹ kó rà. Tó bá rí jẹ, má wá tí jẹ míì nígbà tẹ́lẹ̀ omi ò tí jẹun, ó ti jẹba, ó tún ní kó fún ẹ ní rice. Ṣé àwọn ni problem Nàìjíríà ni? Wọ́n ti ní allocation oúnjẹ tó fẹ́ sè, but nígbà tí wọ́n bá ti jẹ oúnjẹ mẹ́ta, then àwọn méjì tó kù ò ní rí jẹ náà. I am not saying we are going to do that, but I know the situation of Nigeria right now. Tó bá fún ẹ ní rice, má dà sínú plastic bag. Tó náà fẹ́ gbìyànjú lọ sílé, wọ́n ní kó jẹ níbẹ̀ ni. Má jí ọtí mú, má jí wine, má nǹkan tó bá fi sórí table ẹ mú níbẹ̀ ni, má fi sí abẹ́, má ṣe bẹ́ẹ̀. Kámẹ́rà máa píkẹ́, kámẹ́rà tó rí ó máa píkẹ́. Tá bá dẹ̀ bẹ̀rẹ̀ sí review kámẹ́rà yẹn, a máa mọ èèyàn tó jẹ́. Pé ọmọlúàbí wa máa tẹ̀lé wa débí báyìí. Bọ̀ lẹ́yìn tá bá ti parí event, ṣẹ́rẹ́ ọmọlúàbí yẹn, àwa ti gbèsè, tá bá ti kúrò ní event yẹn báyìí, àti bọ̀dà. Torí bomb bastard làwọn tá à ń bá fa wàhálà, wọ́n ní ọmọlúàbí kankan, à ń bọ̀ lórí yẹn. Bọ̀ lórí ilé tá à ń bá lọ yìí, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rí ọmọlúàbí. Má mú kóòkì tí ò bá rí, tó bá ti mú kan, má mú supermont tó wà lórí table, wá bẹ̀rẹ̀ sí kó sínú plastic bag. Kámẹ́rà máa mú ẹ o. Ọlọ́dẹ ṣe, kódà ó lè jẹ́ smartphone ló máa fi record ẹ, èmi máa enlarge, a máa blue ẹ̀ síta, àwa náà ẹ wòran. So ẹ jẹ́ ká respect bàbá Akintoye, ẹ jẹ́ ká respect àwọn family wọn, ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún wọn. Wọ́n ti ṣe arrangement, èmi ò mọ̀, I am not the committee, but ní tí mo gbọ́ ni pé arrangement ti lọ. Arrangement ti bẹ́ẹ̀ ni ẹlòmíì tí màá bá fi mọ́ọ̀tì mẹ́rin sórí table, ó ti mú mẹ́ta, ó tún wá fẹ́ mú kan. Kò dáa, ẹ máa ká ṣe yẹn. Mo mọ condition Nàìjíríà, kò ń ṣe ẹ̀yìn nìkan ló affect. Bó ṣe ń affect ìwọ ló ń affect èmi náà. Bó ṣe ń affect ìwọ ló ń affect èmi náà. Tó bá affect wa ni, a máa mọ̀, ó ti affect wa. So ẹ jẹ́ ká respect, because inú bí reception ni wàhálà máa ti ń ṣẹlẹ̀. Wọ́n náà ń gbé rice lọ sí table kan níbẹ̀ yẹn, ẹ wá fẹ́ gbà sí bíbá, ẹ má ká ṣe gbogbo yẹn. Ẹ jẹ́ káwọn family mọ̀ pé àwọn ọmọ tí bàbá Akintoye àti gbogbo ń kó jáde, àwọn ọmọ dáadáa ni wọ́n. Ṣẹ́rí káwá ti parí event yẹn, ọmọ dáadáa yẹn, àwa ti gba sẹ́gbẹ̀ẹ́ kan, ibẹ̀ náà ló tọ́ sí. Torí wèrè la máa fi wo wèrè níta. Wèrè la máa fi pọ́ọ̀tì wèrè fún ìta ń bá lọ. But eléyìí ò kí ń ṣe Yorùbá Nation Movement burial. Pé à ń lọ sìnkú ni. So ká behave ara wa. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti dé o. Torí ẹni tó wà nílé náà ẹ wà valuable, but kéèyàn tó lè ra ẹlòmíì ticket tó rà is nothing less than $2,000. Wà ní kọ́kọ́ fún àbí ẹ ń bọ̀ tó bá kó fún ẹ báwo làwọn ṣe máa wà present. Ó mọ̀ pé nígbà míì owó kọ́ ni gbogbo nǹkan. Àwọn kan fẹ́ wá pé kọ́ lè sọ fún bàbá Akintoye pé bàbá yìí kò ṣẹ̀yìn nìkan. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti dé. Mo kí Káyọ̀dé Mọ̀lá, mo kí Sister Ellen, mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn èèyàn wa. Mo wá kẹ́yìn tẹ́ ń bọ̀ náà ní àti Áfíríkà, ẹ tètè gbéra, èyí tẹ́ ń bọ̀, èyí tẹ́ wà nílé, ẹ plan journey yín, tẹ́ bá ń lọ especially in groups, ẹ lọ in groups, so that again Nigeria mo ní láti mẹ́nu lọ síbi kankan, but update ti máa fún wa lẹ́yìn bàtà bá parí eléyìí. Màá kọ́ sọ briefly ni lórí ẹni tí wọ́n kidnap. I will just say it briefly and màá mẹ́nu kúrò níbẹ̀, because problem Nigeria òun ni ká fèsì, ká gbára wa sílẹ̀, ó máa eliminate gbogbo issue tí gbogbo wa encounter. And I pray for Mrs. Julia Olubusola Akintoye. So òun ni a ti sọ sílẹ̀ yẹn, kí Ọlọ́run Elédùmarè kó gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe sọ. Ìta àbárán ti sọ náà, àwọn tíì mi wá máa sọ ìtókù nígbà tí wọ́n bá ń fi update sílẹ̀, torí pé ó ṣeé ṣe kí ìrìnàjò tiwa ti tẹ̀síwájú, but àwọn tíì mi á máa update yín lágbára Ọlọ́run, àdé máa bá yín lẹ́nu ẹ̀ tó bá ṣe ń lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Now let's come back to where we are. Níbo la wà, níbo la dé, àti pé kí ló ń ṣẹlẹ̀ gangan.
I've been very privileged to be engaged through the closest person to the wife of Akintoye, and they've been updating me on the issue. Nígbà tó pè mí lọ́sàn-án, just about some few hours back, láti fún mi ní update. What I was told is the same news tẹ́yìn náà ti máa gbọ́. Ìyẹn arákùnrin tí Afẹ́nifẹ́re youth leader tí wọ́n kidnap. Mo fẹ́ mórúkọ ẹ̀ jáde ni mo rántí orúkọ ẹ̀ lórí. The family friend called me and gave me the update. Many people have called me yesterday. Lórí pé wọ́n ní how do we support and all that. I've received loads and loads of calls. Prince Eniola Ojajuniabi, yeah, the national president of the Afẹ́nifẹ́re National Youth Council, that was kidnapped by the Fulani terrorists. Ìjọ́ tó kidnap ẹ̀ gangan, I don't have the date. But we have been hearing that his life is being threatening if their demands are not met. The family friend that called me this afternoon, the demand is not yet met. But what I told the family friend is that the news has gone much more wider than it was when we first picked the story. Immediately the incident in Shelley, we got a call, but kó tó pè mí, làwa ti posted kó tó di pé mo ní access láti bá. Even they wanted me to speak to the wife, I said there's no need for that. Apart from the 100 million, one on demand, another Keke Maru or something like that. I will not give too much details for security reason. But the fact that, are we going to continue to put money to save somebody and then empower the Fulani terrorists? I want us to hold on to that. About 100 million farakùnrin tó bá release ẹ̀ tó pa bonus ló máa jẹ́, but tó bá release ẹ̀ and the other way round, because lè fi yẹn ṣe pé kò lè possible. Don't tell me kò lè possible. Mr. Gboyega Owolabi family paid money and he was eventually killed. Wọ́n pa Mr. Gboyega Owolabi, wọ́n pa Rachel Padele, ọlọ́kadà tó gbówó lọ àwọn méjì ni wọ́n, ìkan dira dáadáa, ó lucky, ó escape, ìkejì wọ́n pa. So 3 people died. And the family, from what I'm hearing, the money is not yet raised, but I told them that the story is now much in the public domain, which is good for them. So gbogbo Nigeria ti gbọ́, tí gbogbo Nigeria ò bá wá lè help wọn, tí bá dẹ̀ ní gbogbo Nigeria mo ti kó anybody mọ́, kò bá jẹ́ security, kò bá jẹ́ presidency, kò bá jẹ́ government, gbọ́ pé àwa táwa ń bá Yorùbá nation lọ yìí, táwa náà need owó yìí, àwa ní torí wọ́n múyàn kan, àwa suspend ibi táwa need the funding, àwa níbẹ̀ la fi dá funding wá sí. It's okay for anybody to do so.
I am not disputing that it's not okay. But even as at pé the whole Nigeria ti wà aware, wọ́n sọ fún mi pé wọ́n ti raise owó yẹn bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí. That shows that our tá à ń ṣe Yorùbá nation, let us buckle up. Because it could be you, it could be somebody else. Whether they agree with us is not the issue anymore now. Because this particular man, Prince Yi, also contested under the Labour Party for governorship. Is it right? So with the hope pé bóyá táwọn bá contest yẹn wọ́n ti mọ̀ fáwọn ní wọlé, but it gives them the leverage, just like the leverage Sowore náà ní nísìnyí, yàtọ̀ sí pé Sowore ti jẹ́ activist pẹ́ láti 1992. So tí ẹ̀yẹ tún kàn jẹ́ kó jẹ́ unique. Ẹ̀rí bí Sowore ṣe attack wọn ní court nígbà tí Yahaya Bello tó gbé wá sí court. Any average Nigeria dare not try into Sowore ṣe yẹn. Tẹ́ bá lọ wo Fẹlá Dúrótoyè, the same thing. So the way tí Nigeria ṣe máa operate ni pé ìwọ náà wàá package àrẹ dáadáa. Tó bá ti lè package àrẹ dáadáa, bẹ̀ wàá wà ní level kan. So this particular case is just to test the Yoruba that we are in danger. There's no doubt about that. I've received calls, people will sọ̀rọ̀, kó ṣe this, many different feedback and advice. Pé kí n bá Igboho sọ̀rọ̀, kó rí this, kódà àwọn radio station kan ti pè mí láti Nàìjíríà, àwọn ò tí gbọ́ kí Igboho sọ̀rọ̀ lé lórí and all that. Igboho busy ní Germany kan nísìn, but over concerned about this, our brother. He's very concerned. He's not just concerned about him, he's concerned about the whole Yoruba land. Ṣé mọ̀ pé tó bá yẹ pé Kábíyèsí Ọ̀jájá the second orí adé mo kiri sá, tó bá yẹ pé wọ́n allow Igboho kó activate after the 1st of March 2024 security summit tó ṣe, ṣé mọ̀ pé kò likely kan kidnap arákùnrin, ṣé mọ̀ pé kò likely pa náà máa dá 100 million àbí 50,000, £100, $50. If as of today wọ́n ní wọ́n ti raise owó yẹn, then it shows that Nigeria is no longer and will never work. A ní ọmọ Yorùbá tó ní ṣìgìdì owó tó lè 100 million yẹn sílẹ̀ láti fi gba arákùnrin sílẹ̀. Ó kàn yẹ pé a ti empower Fúlàní terrorist nìyẹn, ìyẹn ṣe problem. But tá a bá ṣe gbogbo tó gbà ká fi gbára wa sílẹ̀, ká tètè exit Nàìjíríà, tá bá ń dúró de àwọn balẹ̀ Yorùbá, tá ń dúró de olóṣèlú, tá ń dúró de this, a máa empower àwọn terrorists and they will become very powerful. Ó dẹ̀ máa difficult fún wa láti bá wọn jà, torí pé àwọn ò ní nǹkan tá fẹ́ fi bá wọn jà. Gbogbo ariwo tí gbogbo àjọ fa nísìn inú social media ni, but àwọn tó ń jíyàn pé àwọn wà nínú igbó pẹ̀lú gbogbo weapon tí wọ́n fẹ́ fi bá wa jà. So ọ̀nà wo la máa wá fi gbára wa sílẹ̀? Ọ̀nà wo gan la fẹ́ fi gbára wa sílẹ̀? Ṣé tó bá tún kidnap ẹlòmíì náà, a tún raise 100 million àbí 30 million àbí 50 million a tún kó fún terrorist? Àbí kí gbogbo wa ká demand fún àwọn representatives wa látọ̀ àwọn governors, látàwọn gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn is gone beyond ká máa lọ dáwó fún terrorist.
mo sọ fún yín pé mọ́tò tí bó ṣe ṣàlàyé fún mi inú park tó ti wọ mọ́tò inú park yẹn náà ni terrorist yẹn ti wọ the same vehicle pẹ̀lú wọn kò ń ṣòwò nìkan lọ jí gbé bí ṣe gbọ́ àwọn mẹ́wàá ni the same tẹ̀bá rántí pé níjọ́ Friday mo ṣe update lé lórí briefly kó tó di pé mo travel the same mọ́tò tí arákùnrin yìí wọ̀ òun náà ni àwọn terrorist yẹn wọ̀ so tá a bá sọ pé informant tó jẹ́ terrorist wà nínú mọ́tò now how do we identify them? You cannot. Go possible. That shows that we have already been infiltrated. That shows that infiltration tí a wà nínú ẹ̀ because èmi ò tẹ̀ gbọ́n yẹn rí tẹ́lẹ̀ pé mọ́tò tá a bá wọ̀ terrorist náà máa bá wa wọnú mọ́tò yẹn a kò máa ń gbọ́ pé wọ́n dá wa lọ́nà ni but this one now has showcased that because mo fẹ́ mẹ́nu kúrò níbẹ̀ because I have other areas to go straight away because of my time. Ó indicate pé two things. If those cells wọ́n bá wa wọ mọ́tò wọ́n àtàbájọ wà nínú mọ́tò wọ́n communicate ahead of time pẹ̀lú àwọn tí wọ́n máa operate wọ́n á dẹ̀ kó gbogbo èèyàn wọlé but ìwọ ò ní mọ̀ pé terrorist wà láàrin yín. Ó ti pé ọ̀sẹ̀ kan táwọn governors wá ṣe ìpàdé is exactly mo kí gbogbo ẹni dáwà lórí ìjókòó is exactly 1 week. I would expect that by now ó jẹ́ ká ti máa rí fìrífìrí iṣẹ́ tí àwọn governors sọ̀rọ̀ lé lórí which is security because àìsí security ló fa kidnap arákùnrin ìyàn mí pé wọ́n ti kidnap ẹlòmí o kò tí dọ́dọ̀ wá ní o tàbárò pé bóyá wọ́n kidnap ẹlòmí wọ́n ti kidnap ẹlòmí náà àìkọ̀ tí gbọ́ pé arákùnrin yo arábìnrin yo wọ́n ti kidnap ẹ̀ but as we know right now in Yoruba land there have been many kidnapping cases that is not coming into the public forum. Ẹ ṣe gan ni ìyá wa ọmọ bá mi fi sórí ẹ̀ nísìn so now the deadline is gone 3 p.m. He's still alive adúpẹ́ fọ́lọ́run and we pray and pray that he will be free whether wọ́n máa sọ ransom ni whether wọ́n máa rescue ẹ̀ ni whether àdúrà máa gbà tí Fúlàní yẹn máa sùn tó máa fi lè sá lọ but he's getting weak ẹ tó bá lọ wo fídíò yẹn this our brother is becoming weak on a daily basis because ọta ìbọn ó ti bà lára ní ibi tí gbogbo wa ti rí. I don't have to be going into all the details and that shows that strength tó ní tẹ́lẹ̀ strength yẹn ó ti reduce kò dẹ̀ sí ìtọ́jú so ká túbọ̀ máa fàdúrà ràn lọ́wọ́ and we pray that somebody within Nigeria wọ́n ti raise owó fún many people in the past tó dẹ̀ rescue wọn. I hope that his own will not be in vain. Pé Ọlọ́run á jẹ́ kí wọ́n rí owó yẹn but bí ṣe ń bá yín sọ̀rọ̀ asat ìní they have not been able to raise the fund. Owó kékeré kọ́ là ń sọ yìí. Why they are sticking to that figure I don't know because normally bẹ́ẹ̀ wọ́n máa negotiate láti iye tó pé yẹn wájà wálẹ̀ eventually wọ́n lè nìkan fún àwọn ní iye báyìí but the fact that àwọn ilé ṣì insist pé àwọn fẹ́ that particular money that again is something that I don't know so the family will keep me posted and if I hear anything kódà ìgbà tó pè mí I was
hoping that wọ́n fẹ́ fún mi ní good news pé wọ́n ti release ẹni but mo ní jọ́ ti release wọn ni wọ́n ní wọ́n ti release wọn. So that is the details information as at today. Ó lè ti change within the hour tí mo ti bá family wọn sọ̀rọ̀, the close friend. But like I said, if we hear anything, I will update us on the national president of the Afenifere National Youth Council, Prince Eniola Ọ̀jájúní, tí wọ́n kidnap ìyẹn àwọn Fúlàní terrorists. Kódà àwọn oríṣiríṣi àwọn èèyàn tó sọ pé kò ń ṣe Fúlàní pé Yorùbá náà máa ó ní DJ wa kan tó wà láyé UK mo rí kọ́mẹ́ǹtì pé àwọn Yorùbá náà máa ń kidnap. That is the mentality and the thinking of some. So we pray that this, our brother, I might not agree with him, but the reason why we are pushing this out is two things. Ọmọ Yorùbá ni. Ìyẹn number one. Gbogbo ọmọ Yorùbá là ń jà fún, regardless of whether they believe in Yoruba nation or not. We have given him free publicity that he would have to have paid for to bá jẹ́ pé normal circumstances. We have highlighted the case. It took a platform like Linda Ikeji 3 days kó tó gbé news yẹn. Kò ṣe pé kò rí, but kò rí as a story tó máa gbé èèyàn kan já pátá, èèyàn kan já bra, nǹkan kan lọ́wọ́ more concern. But ọmọ Yorùbá lòun, so ti di dandan pé nígbà tá ti gbọ́ story yẹn tó rẹ̀ ṣe story real situation ni, ó ti di dandan pé kírú àwa ká bá wọn sọ̀rọ̀ lé lórí, and we done our best. And like I said to the family friend that called me, wait, look, this case has now become a national news around the globe. Kò ṣọ̀rọ̀ Nàìjíríà mọ́. So expectation tèmi ni pé yẹ continue raise owó yẹn by now. Kò ṣe pé káwa túnṣe máa tún jáde ká máa ní ẹ bá wa dáwó síbi ẹ bá wa dáwó sí. I was expecting that the money should have been raised, but owó yẹn náà ń ṣòwò kékeré. But my concern is, ṣé tó bá tún jẹ́ ẹlòmíì gbé ká tún máa prepare láti raise owó fún wọn. This is the reason why everybody must be involved lórí ọ̀rọ̀ Yorùbá nation. Every one of us. But I'm hoping and I'm praying that our people will come to the term that ọ̀rọ̀ Nàìjíríà yìí ó bẹ́tà ká tètè wá solution sí. Kò dẹ̀ sí solution tá a fẹ́ wá sí Nàìjíríà. Kò sí solution kankan. The only solution is Nigeria ó ní láti pín. Kò sí àní-àní níbẹ̀, kò sí ẹjọ́ sà níbẹ̀, kò sí solution kankan. Ọ̀rọ̀ Tinubu fẹ́ contest 2027 IBBT and ó wà náà ní June 12. Gbogbo yẹn nísìn in tí a lè fi kọ́ńkà gbogbo storyline yẹn òun ni pé káwa gba country tiwa. Bó ṣé wọ́n máa ń fúnyàn bí Christmas gift, ìyẹn ni èmi sọ pé wọ́n kì í fúnyàn. Freedom òun ṣe tí a lè ní ẹ sáré lọ sí Òṣòdì kẹ́ bá mi rà ọ̀pá mélòó lẹ fẹ́, irú size wo lẹ ní. Every attempt tá n push pẹ̀lú bàbá Akintoye àtàwọn leaders wa òun ni pé ká rí àṣeyọrí ṣe nínú ẹ̀. Èmi náà mọ̀ pé a máa rí àṣeyọrí, but àwọn tó fẹ́ jẹ́ kí àṣeyọrí yẹn wáyé kò ń ṣe nínú Nàìjíríà nìkan náà wà. Àwọn tó wà níta tó jẹ́ àwọn aláwọ̀ funfun, àwọn Europeans, àwọn tí wọ́n mọ̀ pé future Yorùbá òun ni Africa. Future Yorùbá, tá bá ní our future òun náà pè ní Africa. Because tí ilẹ̀ Yorùbá bá dúró tán, gbogbo tán pè ní Africa ó máa line. But wọ́n fẹ́ jẹ́ kó wáyé. Ìyẹn ló máa gbé mi lọ sínú article kan tí mo bá pàdé tájọ máa kà á. Èdè òyìnbó ni. I will see if I can do a bit of translation, but if I can't, ẹ máa bá wa gbà bẹ́ẹ̀ ni. Now,
ká tó kúrò lọ́dọ̀ brother wa ìyá wa Pastor Mo ni, can't the security apparatus in Nigeria track their phone as they did for Udumosu's wife? Gbogbo àwọn nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, I don't even expect them to tell us because it's now security matter. Whether that is already happening, I don't know. So possible láti track àwọn people, yes. But like I said, not all the security matters will be exposed. For the safety of this man and also the family, àtàwọn tí wọ́n bá ń prepare pé bí wọ́n lè rescue ẹ̀. Ṣé gọ́vnà, because mo gbọ́ pé ọmọ Ondo state ni alàgbà yìí, ṣé gọ́vnà ayé Datiwa ti dá sí? I don't know. Ṣó ti gbọ́? Oh yes, a ti gbọ́, because matter yìí ó ti wà ní everywhere. Ṣé wọ́n ti gbé ìgbésẹ̀? I have no information to that. But tí mo gbọ́ ni pé àwọn community wọn ní bóyá Ìlàjẹ or somewhere around there, they were able to raise 12 million out of the 100 million tán wá. So that is all I can give from the update on that. Now, let's come back to our own problem, because problem tàwa nísìnyí ni pé how do we exit? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti send the different messages, wọ́n ti send different advice, feedbacks pé ṣé rally tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ ṣó ṣì máa wáyé? As at today, the rally is still going to be held. When? We will have to wait for Professor Akintoye to give that announcement. But nothing has changed. I can tell us that. We must first allow the burial to be completed, which is just this week. Am I excited? More than excited that 2025 is a great year for us. Mo ní tí bá ti padà sí London, tó bá ti mú date, mo ra ticket, mo padà bọ̀. Mo kí ìyá tó bí mi lọ́wọ́, mo kí àwọn ìyàwó mi, mo dẹ̀ kí àwọn ọmọ Oòduà dáadáa. My mom is a very strong woman. Kò easy. My wives are very strong. Kò easy. My children have accepted their fate. Kò easy. But is the struggle worth everything? Yes. Ẹ ṣé gan ni fún super chat tó wọlé yẹn, ẹ jẹ́ ká pick yẹn tó fún wa ká lè dúpẹ́. Wọ́n máa bá mi fi náírà la need, ẹni tó bá fi send safer sí mi, ẹ pè mí, màá fún yín ní details tẹ́ máa fi bá mi send ẹ̀ wá sí bíbá, à lè rí lò nígbà tí a bá wà ní inú Benin. Àkọlè ló other countries ní àtúmọ̀ tún ṣẹ́wó ní àkàn ṣẹ́wó oríṣiríṣi ìlú ní kọ́lọ̀ kó ṣàánú wa nínú Áfíríkà yìí. Mo á ṣẹ̀ mọ reason táwọn European country tó ń lo one single currency nítorí ẹ kó wà láfíríkà nìyẹn. Tó bá ti ń dé country kan wà ṣẹ́wó ìlú yẹn, tó bá tún padà sí bíbá wa tún ṣẹ̀jẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní super chat. A ṣì need the assistant yín, but a lè jáde báyìí kákọ̀ sọ pé fún wa lówó nìkan ká má nìkan táwa náà fi bá yín sọ. I've been extremely busy. Ó wù mí kí n jáde ní mo kí Aziz brother mi ní gbogbo Miami, ó ṣe gan, kò ní tán níbẹ̀. Mo kí Wàlátà. Ẹ jẹ́ ká kí ẹ̀yin èèyàn wa pé a kú palẹ̀mọ́. Ẹ ṣé gan ni Kúnlé Bakers. Mo ní bóyá wẹ́dà Canada
torí mà tí mo rá àwọn fídíò yẹn èmi gan bẹ̀rù pé òtútù bẹ́ẹ̀ tún kọjá bẹ́ẹ̀ ọlọ́ba ń dúró tiẹ̀ o olúwo ẹ̀ tẹ́ wà ní Canada snow yẹn ga tó yìí ó bo mọ́tò kò sí ìrànlọ́ tó dàbí Áfíríkà o ẹ má ẹ̀kẹ́ni kankan fòlù wa lóòótọ́ kò sí stability nílẹ̀ Yorùbá nípa security welfare governance but tá a bá gba Yorùbá country tá a gbà kúrò lọ́wọ́ wọn kò ní sí ìrànlọ́ tá à ń ṣe ní Europe èmi o personally ẹ ṣe àwọn èèyàn ti bínú tán lè ní ọ Waris Jinadu ó tẹ tó jọ́ mẹ́ta tí mo ti gba super chat ṣe ló máa ń dàbí àtẹ pé kò sí níbẹ̀ ẹ tó bá fi fún wa orí backup channel ẹ ti máa fún wa ẹ ṣí gan ni mo yẹ fọkàn yín balẹ̀ kí gbogbo wa lọ fọkàn wa balẹ̀ Ọlọ́run ló rìnrìn àjò yìí but èèyàn ló máa rán àwọn èèyàn náà ni gbogbo èèyàn báyìí àtàwa tá à ń ríra wa sójú àtàwa tá à ì tí ríra wa róò tó lúkálukú kọ̀ máa play ló máa yàtọ̀ kò ń ṣe bàbá wa Ìgbòho nìkan ni ká jẹ́ kó play role àti bàbá Akintoye àti gbogbo àwọn bàbá bọ́n bá pa bàbá ẹ̀mọ̀ pé Yorùbá mi báyìí gẹ́tà sí bí mi má ti máa lọ máa sọ orúkọ tí kò ní ráìn mo ṣáà kí gbogbo àwọn bàbá yẹn mo wá lọ bẹ́ẹ̀ mo kí wa ń Kogi Kwara Ondo Èkìtì Ọ̀ṣun ṣe rí ẹ ṣe gan ni ẹ bá mi fa account síta ẹ̀yin tẹ́ ń fa account wọn náà fi fún wa 100,000 pé Koiki má dáṣẹ́ dúró owó ò ní dẹ́ dúró àtún máa pè bí a ká pè síta ká tó máa tẹ̀síwájú fẹ́ẹ̀ tẹ́ fẹ́ fún wa lówó ní First Bank 30 96 80 88 48 30 96 80 88 48 àti búùkù 18 síta tó ń rọ àwọn ọmọ yẹn lọ láti ṣẹ̀dùmarè wá dẹ́kìtì pápápá èyí tó kù ẹ jẹ́ ká dé mọ́nú kúlà àbí Yorùbá mi ò dẹ̀ lọ dáadáa báyìí dàrẹ́tọ̀ mi náà wà níbí báyìí ẹ̀kọ́ mo gbọ́dọ̀ ní dàrẹ́tọ̀ mọ̀ sí mi àti àwọn dàrẹ́tọ̀ oríṣiríṣi dàrẹ́tọ̀ wọ́n ní eégún kan wà nínú ìbàlẹ̀ ṣé wọ́n ń sọ nìyẹn eégún tó wà nínú ìbàlẹ̀ ààrẹ sínú ìgbà ṣé a máa ń régún ni ṣẹ́rí pé Yorùbá yàn lọ eégún kan wà nínú ìbàlẹ̀ tó máa jáde eégún tó wà nínú ìbàlẹ̀ ó gbọ́dọ̀ jáde ó lọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ ṣe sùúrù ẹ̀yin ọmọ Yorùbá a ti wà lójú ọ̀nà mo ti wà nínú Áfíríkà ó tó jọ́ bí mélòó kan mo ń wẹ́yìn ojú bàbá Akintoye ní gbogbo wà tábá láǹfààní àti rí bàbá yẹn níṣẹ́ ó ní Yorùbá country ta fẹ́ onájọ́ yàn pẹ́ mọ́ ọ̀nà ló lọ́jọ́ but ṣẹ́rá wa tí a fẹ́ jẹ́ kí ó tètè wá sí ìmúṣẹ iṣẹ́ yìí táwa gbé dání àti tẹ́ ìgbé dání àti gbogbo mídíà tó kù àsìkò yóò kì í ṣe àsìkò amama bí àṣà àrólé tẹ́ntẹ́n àsìkò afẹ́fàájá tàbá wá ní afẹ́fàájá ẹ mọ̀ pé àwọn àmọ́sí mi dẹ́ni kí n máa make sure pé mò ń sọ ní gbogbo gbà àti bàbá Akintoye tó ẹlòmíì ní sí bó ṣe ń gbọ́ pé rálì fẹ́ jáde báyìí bí bàtà fẹ́ wá ja ogun já ogun o but a lè wà níta for as long as tó bá ṣe wù wá ẹ gbọ́ mi dáadáa a lè wà níta for as long as tó bá ṣe wù wá until our demands are met until tí demand wa pẹ̀lú gọ́fọ́mẹ̀ntì Tinubu tó bá ti fún wa ní demand wa wàá jókòó sórí round table wàá dẹ̀ yanjú ẹ̀ ọlọ́run adẹ́ ṣe ìlú tiwa náà wà nínú máàpù àgbáyé torí Yorùbá nation ó ti wà nínú máàpù rí but presently ní èní tàbá ní wọ́n sọ pé Yorùbá country and I don't want to go into all those nonsense people torí nonsense people ni wọ́n àwọn kàwé dáadáa ni tó bá kàwé dáadáa ni wọ́n á mọ̀ pé níbi tí ayé le tó dé nísìn tó bá sọ pé Yorùbá nation tó bá fi sórí Google ó máa gbé jáde wọ́n kò gbé jáde ní anywhere under international location kò ń ṣe dandan ni pé kí United Nations kó accept
Yoruba as a country, but pé tá bá ti indicate pé a ti gba country wa, a gbọ́dọ̀ ní recognition from places láti fi identify pé lóòótọ́ ilẹ̀ Yorùbá ti dúró. Tá bá ṣì ń sọ pé ó ti dúró, à ń sọ yẹn nípa wish bó ti dúró, but officially ilẹ̀ Yorùbá ò tí wà officially as a country as of today. Tí a bá fẹ́ kí Yorùbá country kó ṣẹlẹ̀ ní ọdún yìí tí ó dẹ̀ possible tó dẹ̀ ṣeé ṣe, gbogbo a gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn débẹ̀. Ìwọ̀nba díẹ̀ tó kù yìí tó kù rọra kù kékeré tó pẹ́ mọ́ yìí, I need anything than focus, no distraction. There are people that are ready to distract us and take us away from the reality. And what is our reality? What is our goal? A fẹ́ gba country wa, a fẹ́ jẹ́ kí wọ́n recognize pé country yẹn ó ti exist rí, but a fẹ́ dá padà pé kó wà in reality. A fẹ́ ìtàn pè ní illusion. Yoruba nation now lórí social media, no. So how do we make such thing happen? How it's going to happen is our unity and our formation and our knowledge as ọmọ Yorùbá láti gbé kalẹ̀ òun ni pé ká tẹ̀lé bàbá Akintoye níwọ̀nba tó kù. Kò pẹ́ mọ́, but like I said, Ọlọ́run ló mọjọ́, but 2025 ó possible. 2025 tá wà ń bẹ̀, everything is possible. Christian ní ó possible, wọ́n ní what God cannot do does not exist. But tí miracle bá máa ṣẹlẹ̀, ìwọ gan gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ pé kí miracle yẹn kó ṣẹlẹ̀, which is exactly what we are doing right now. We are engaging, we are communicating. Ó possible gẹ́gẹ́ bí tí wọ́n bá di ifá lẹ́ni, wọ́n máa sọ pé kó possible. Wọ́n kàn lè sọ pé àwọn kan báyìí la máa ṣe. Mo kí wọ́n ẹ̀ńtẹ́ ti fún wa ní super chat. Gbogbo ẹ̀ńtẹ́ dá sí tí ẹ gbóhùn mi, tí ẹ rí Koiki tó sọ pé a fẹ́ gba bus tó máa cost wa ní 320,000. Mo ò fi kún, mo ò jọ́nú ẹ̀. Mo ò fi kún, mo ò dẹ̀ yọ nínú ẹ̀. It's exactly what the price tó fún wa, not if I infiltrated. Because tí bá sì jáde pé kẹ́ support wa, I support. But the fact that èyí tó ní àwọn fẹ́ yẹn, ẹni tó dẹ̀ gbóhùn mi, ẹ bá wa fi 10,000, 20,000 pé Koiki àwọn kọ́ rí post ẹ, ẹlòmíì rí lórí status mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àṣírí yóò ní tú torí pé ẹ daṣọ àṣírí bò wá. Kò ń ṣe mi nìkan pẹ̀lú àwọn staff mi. Because táì bá fún wa lówó yẹn, èmi ni edic máa wà lórí ẹ̀. Àwọn staff náà tó fẹ́ lọ ṣe lọ́ máa wà disappointed. Mo dẹ̀ dúpẹ́ pé kò ń ṣọ̀dọ̀ mi nìkan lẹ́ ń ṣe sí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe sára lé, ẹ̀ ń ṣe sí àwa náà pé káṣírí má tú. But ẹ jẹ́ ká wá rántí pé YSDM ṣì ni mo gbọ́ pé àwọn kan tún ní owó tó ń dá wọ́n padà. Mo ì tí mo tó tún ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, bọ̀ máa bá Káyọ̀dé Mọ̀lá sọ̀rọ̀. But tó bá jẹ́ pé àwọn other source tó ní ká lọ máa fi ẹwà ràn míyàn sí, ẹ jẹ́ ká máa dá síbẹ̀. Because tá bá ti jáde, logistics tá máa need ó máa pọ̀ o. Lóòótọ́ àwọn kan sì lè máa ní kò ní possible. Mo mọ̀ pé nǹkan táyìn kan dúró dè nìyẹn, it's understandable. Torí pé ẹ ti gbọ́ tẹ́lẹ̀ rí, wọ́n máa jáde wọ̀ jáde, wọ́n máa jáde irọ́ ni, this and that. Mo mọ̀ pé nígbà tẹ́ bá rí ìjáde tán, ẹ̀yin náà fẹ́ tọwọ́ bá kò pé ó dá ẹ jẹ́ ká fi síbẹ̀. Jíjẹ, múmu, different things that can be of usefulness. Kódà ẹ fún mi ní kíní first aid mi ẹ̀, mo ti fi wọ̀n rí. Tabarẹ́ ẹni tó lè bá wa ra as many àsìkò yóò ń ṣẹ́rí platform tèmi mo sọ fún yín. Ó yàtọ̀ sí gbogbo platform tó kù because èmi mọ̀ pé realistic ni pé àwọn kankan wà. Tábà ní a need the first aid. Kò ń ṣe pé tọ́rọ máa yìnbọn fún yàn. Tábà lọ téèyàn bá ṣubú, tábà lọ téèyàn bá tẹ̀gbò mọ́lẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀.
a gbọ́dọ̀ ní nothing less than 5 vans tó máa wà equipped as an ambulance tó máa tẹ̀lé wa lẹ́yìn because rally la fẹ́ lọ ṣe. Heat lè wá ẹlòmíì torí àmọ́bẹ̀rù yẹn ṣe máa pọ̀ sí, but our expectation is that it should not be less than 15 million. ṣẹ̀rí reason tí mo ṣe sọ fún wa pé no be eléyìí tá a fẹ́ bá lọ yìí nísìn no be child's play, kò ń ṣe child's play because èmi wà behind the scene wo ọ̀dẹ̀ bẹ̀ mí níṣẹ́ mo ò tí mọjọ́ tí rally máa dé o, but àwọn kọ́kọ́ wà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí a dúpẹ́ fáwọn àwọn oríṣiríṣi committee tí wọ́n ti set up pé kó máa báṣẹ́ lọ, but tàwa ni pé ká sọ fún èèyàn ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká sọ̀pọ́tì ibi tí sọ̀pọ́tì bá máa wà because eléyìí nísìn bó ṣe ra wà yìí personal one tèmi lélẹ̀ gẹ́gẹ́ bí journalist a gbọ́dọ̀ ní kò sí nǹkan tó sí nínú ẹ̀, but ṣé eléyìí náà ni a máa lò fún even Koikimedia staff? ṣé eléyìí náà la máa lò fún 50 million people? I'm just asking question because if we're going to tell people to come out, we got to protect them. We got to give them the protection. And the protection is pé apart from the food, there must also be medical personnel on the ground. Everybody can prepare this in your local government. Ó dá èmi àwa nurse ládùúgbò mi àìtí mọ ibi tó ti máa ṣe àìtí mọ state, but èyàn máa wá nurse sílẹ̀. Gbogbo ala ní àwọn different contacts nílé. Gbogbo àná la ló ń ṣe NGO nílé, ta ló ń ṣe 1 or 2 things nílé on the medical treatment. Bá ṣe ń ṣe BP àwọn èèyàn. Ẹ jẹ́ ká organize yẹn náà within, it might not cherry ìyẹn mo ṣe ní everybody ní role to play this time around. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí prepare pé okay ọmọ Èkìtì state lèmi, èmi á ṣe báyìí sínú community mi nígbà tí rally bá máa bẹ̀rẹ̀, èmi á take care community mi níwọ̀nba èèyàn 20 níwọ̀nba èèyàn 10 èèyànba 1000 ẹ ti relieve pressure fún the body because owó is still one of our major obstacles. We are lacking funding in this movement. I said it last year and I'm still repeating it. And because the movement has been divided pẹ̀lú àwọn tó sọ pé àwọn ti gba country tí wọ́n rí àṣeyọrí kankan ṣe lórí ẹ̀ ju pé wọ́n kàn wà lọ́ndà illusion ILUSION mirage. Omi ni mò ń mú yìí, tó bá wà ní desert wà á máa rí pé òun rí omi, tó bá súnmọ́ bẹ̀ wà á rí pé kò sí omi níbẹ̀. Òun làwọn tán náà wọ́n gba country tí wọ́n dáwó tí kódà wọn ò ní ọ́fíìsì kékeré ẹyọ kan nílẹ̀ Yorùbá bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí. Táwa bá dẹ̀ wá fẹ́ rí àṣeyọrí ṣe níwọ̀nba tó kù yìí tí a dẹ̀ fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ pé bàbá Akintoye ló máa bá wa ná àsíá yẹn, ìjọba mú flag kékeré kan lẹ́yìn ṣe tó dẹ̀ possible. Tí a fẹ́ jẹ́ kí bàbá Akintoye pé bàbá wa o alànà wa o alànà wa o ẹ̀yin lẹ máa bá wa ná àsíá yìí sókè o, then a gbọ́dọ̀ gbáradì gan o, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ gbáradì ní gbogbo ilẹ̀ Yorùbá àti diaspora. Tó bá jẹ́ pé a fẹ́ kí bàbá Akintoye bá wa ná àsíá lóòótọ́ tó ń ṣe pé a fi ń ṣeré o, this is the time that every one of us must stand firm and ready to support this movement. This movement needs your support. This movement needs your assistance láti lè rescue ilẹ̀ Yorùbá, not to be paying 100 million. I am not here to say ìtẹ̀fẹ́ dáwó fún Mr. Prince Ojulani, and I hope I pronounce the name properly. Ọ̀jájúní Eniola Afẹ́nifẹ́re tó kidnap. But ṣé mọ̀ pé tá a bá dáwó yẹn Fúlàní tún máa jẹ́ lómi, whether high profile or low profile, wá jí gbé wájú gbowó lọ́wọ́ àwọn yẹn.
àìmọye àwọn tó ti san 1 million oní 10 million àwọn bàbá mi ẹ̀gbọ́n mi tó ṣaláìsí Gbénga Owólabí I think they paid about 5 million wọ́n máa padà pa ẹ̀gbọ́n yẹn náà ni ẹ rántí pé wọ́n gbé bọ́dì padà lọ sí America I think yeah, Maryland or Texas so kí ni mò ń try láti sọ ni pé àsìkò tá a wà yìí stage tá a dé nísìn ní 2025 yìí tá a bá fẹ́ rí àṣeyọrí Yorùbá nation we must all now forget about wọ́n ti ṣe báyìí gbogbo yẹn ò lè go anywhere o àwọn tó náà wọ́n ti gba ìlú wọn nothing has shown for it because wọ́n mọ̀ pé kò possible wọ́n mọ̀ bẹ́ẹ̀ and they have turned Yoruba nation to against each other on their side àwọn tó accept Baba Akintoye is fine àwọn tí wọ́n gbà fún Baba Akintoye it's okay they are not even stranded they haven't gone anywhere to be stranded ibi tí wọ́n bá tẹ̀ lọ́bì kankan ló máa wà stranded wọ́n lọ́bì kankan tẹ́lẹ̀ they were just infiltrators and that infiltrator was able to gain the minds of people ó gain ọkàn wọn ọkàn tó dẹ̀ gain yẹn with the hope that kò wọ́n anybody tó mi pé ká ti gba country tó bá ní ká ti gba Yorùbá nation lọ èmi ni number 1 tó wù jù I am the number 1 bọ̀bọ̀ wọn kì í hun Baba Akintoye ju èmi gan lọ ohun Ìgbòho ju èmi lọ ohun gbogbo wa àtẹ̀yìntẹ̀ ń gbọ́ wa bọ̀ kéèyàn kan wá máa jáde pé country yẹn àti wà nínú ẹ máa jó ẹ máa yọ̀ gbogbo yẹn pàbó ni o is bottomless lie lẹ́yìn ìgbà tí mo dé Africa yìí because one I don't want to go into all the details torí àwọn òyìnbó kan tàjọ ń jẹ́ mídíà wọ́n tún fún mi láwọn kankan pé tó bá fi confam pé in táwọn sọ fún ẹ̀rọ ni pé ẹ̀ tí gba Yorùbá nation rìnrìn àjò báyìí mo lórí àmà rìn ó wà lára rìn àjò tí mo wá tún wá rìn and all I have seen is that kò tí sí Yorùbá nation but wọ́n gbọ́ ohùn Baba Akintoye wọ́n gbọ́ ohùn Ìgbòho mo ní àwọn EU wọ́n kọ report lórí olóyè Ìgbòho I have it ó wà lọ́wọ́ mi tó ń sọ̀rọ̀ 2 page tó ń sọ̀rọ̀ 5 page as far back as ìtòlóyè gan ọmọ nípa ẹ̀ wọ́n padà lọ sí gbogbo ọ̀nà ọgbà tó wà ní Mọdákẹ́kẹ́ ní nǹkan ọgbẹ́ lọ́sẹ̀ àwọn níta àwọn lówó so kí ló kù tá a fẹ́ fi gbára wa sílẹ̀ nísìn a lè expect ìjà táwọn olóṣèlú ń bára wọn jà they will unite mo gbọ́ El-Rufai tán délẹ̀ I listened to his broadcast with Arise TV that is the first broadcast tó ń give lẹ́yìn ìgbà tó ti kúrò lórí governor of Kaduna State mo gbọ́ bí 1 hour níbẹ̀ mo tún wá rí report pé USAID nígbà tí wọ́n pọ́ǹpù owó sínú Nàìjíríà Kaduna ni wọ́n náwó sí jù and the same USAID la gbọ́ pé wọ́n fund Boko Haram and we realized that gbogbo Boko Haram was more active ní Kaduna gbogbo owó tó wọlé sí Nàìjíríà láti USAID tí Donald Trump ti suspend for now Kaduna ló lọ who was the governor then El-Rufai nígbà tí mo gbọ́ interview ẹ̀ I'm not telling you to go and listen to it but all I saw there is that Tinubu ti wà ní problem pẹ̀lú wọn President Bola Ahmed Tinubu I can tell you is now in a problem pẹ̀lú àwọn Fúlàní Tinubu lè rí gàrẹ̀ wọlé kò sí nǹkan tó lè ṣe sí yẹn òun náà dán ni kò ń ṣọ̀rọ̀ strategy ó ti wà in power ẹ̀ tó bá wà in power ó máa lè kẹ́ tó lè push ẹ̀ jáde bá dìbò ṣé Babangida wà náà ní June 12 ni Tinubu ní right láti sọ pé òun lòún wọlé tẹ́lẹ̀ ṣe kankan sí ó rà gbá àwọn ọmọ Yorùbá tẹ̀lé mi
election or no election Tinubu lè rí ìgbà rẹ̀ wọlé because in tó bá mú Babangida tó wà náà ni election tó fair tó free tí gbogbo èèyàn dìbò Fabiola Tinubu náà lè sọ pé tó bá dìbò tóun bá wọlé òun dá àwọn adé sọ pé òun ló wọlé kí lẹ máa ṣe sí ẹ wá mọ̀ tó máa ṣẹlẹ̀ nígbà yẹn kí lẹ́yìn rò kó máa ṣẹlẹ̀ tí Tinubu tó bá rí ìgbà rẹ̀ tó bá dìbò tàbá agree táwa rí ẹ mọ̀ pé 2 years ló kù nísìn 2 years already olóṣèlú ti polongo pé àwọn fẹ́ ṣe election kò sí nǹkan kan tó kàn wọ́n pẹ̀lú governance mọ́ báyìí election year la wà nísìn election campaign because gbogbo eléyìí tí El-Rufai ń ṣe yẹn ó ti ń gbègbèsẹ̀ pé comeback ti ń bọ̀ because for 2 years El-Rufai went quiet now ó dẹ̀ ti sọ nínú interview yẹn ó lóun ní right láti lọ sí party mi but òun ò ní lọ sí PDP that means pé wọ́n lè form another political party but kò sí nǹkan tí wọ́n lè ṣe fún Tinubu láti fi defeated gbóhùn gbogbo north kọ́ dìbò fún ẹni tó bá yàn but ẹmọ tó máa ṣe ẹ wá pa ṣé gèsì gbogbo ọmọ Yorùbá lára ẹ rántí pé Buhari sọ mo kọ́ rí kọ́lẹ́tì wá ní ọ́ ẹ rántí pé Buhari sọ fún Jonathan pé baboon and blood ta ló rántí statement yẹn mo kí gbogbo èèyàn wa mo kí ẹ brother mi Yorùbá Nation La Fẹ́ TV mo kí gbogbo èèyàn wa ẹ má bínú pé mo lè máa dárúkọ ó máa wọnú ọ́díò tí mò ń rékọ́dì yìí àwọn tó bá ń gbọ́ wá kàn máa gbọ́ orúkọ bọ̀ mo lè máa ka kọ́mẹ́ǹtì yín along the line mo fẹ́ lọ mú jáde ní o baboon and blood ẹ rántí pé Buhari lo statement yẹn in tó máa ṣe fún Tinubu ni pé tí Tinubu bá rí ìgà rẹ̀ wọlé padà tí Tinubu bá nà kò ṣe Fúlàní ní kọ Buhari ní kọ sí síbẹ̀ tí Tinubu bá rí ìgà rẹ̀ wọlé wọ́n máa lò yẹn as excuse mo ti rí o ẹ jẹ́ ká lọ sí Vanguard lẹ́ẹ̀kan sí kí tó gbàgbé all these are small kits bó ṣe wà yìí èròjà tó pọ̀ nínú ẹ̀ kò ṣe kékeré rárá ti journalist lélẹ̀ yóò má ní fún ẹ̀hún bó ṣe rọra wà yìí èròjà tó ń bẹ nínú ẹ̀ kódà títí kan ice pack àwọn tó jẹ́ nurse wọ́n ti understand kan ní mo lè máa tún gbogbo ẹ̀ but ó pélé èròjà ìtẹ́ bá lè fi ran àwọn èèyàn yín lọ́wọ́ ní community ẹ rà fún wọn ẹ jẹ́ ká tètè máa rà á sílẹ̀ nísìn kan sọ̀kọ́ tó kò ń ṣe pé ìtàn máa fẹ́yìn náà tẹ́ ó máa lọ tún lọ fi máa negotiate máa lọ ta ó so gbogbo wa ni a ní rò láti play elédè mi máa ń gbé káàkiri lélẹ̀ as a journalist pẹ̀lú kíní press kíní mi so kíní ẹ̀ ṣe lọ ní báyìí. Now in 2015 mo kí gbogbo èèyàn wa tàbáṣì rẹ̀ tó fi ràn wá lọ́wọ́ ẹ̀ má ẹ̀ kó pẹ́ àti wà ní ojú so that kí náà àwa náà lè dùn. 2015 will be bloody. Vanguard newspaper May 15, 2012 ni article tí mo fi kà ẹ̀. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí láì yọ ẹnìkankan sílẹ̀. Brother mi ní also remember how many Nigerians were killed by terrorists in that southern Kaduna. Àwọn Christian dẹ̀ ló pa jù. Many people that die àwọn tó pa jù ni Christian ní Kaduna. Wọ́n pa wọ́n bí yẹpẹ ni. Àbí bí chicken rather. That was what the short man devil El-Rufai is very bitter. Mo rí nínú voice ẹ̀ nínú interview yẹn. Ìdájí mo ṣe gbọ́ interview yẹn bọ̀ mo ti gbọ́ tán. Ó sọ̀rọ̀ gan. Ó sọ̀rọ̀.
and they will destabilize the southwest. Débi pé táwa gan bá tẹ̀wá náà fẹ́ jáde ṣe ní rally àbá fẹ́ jáde ó máa difficult fún wa because eléyìí tá fẹ́ jáde nísìn a fẹ́ call attention President Tinubu and his government lórí ọ̀rọ̀ Yorùbá nation but tí a bá allow pé kí Tinubu lọ ṣe 2027 tí Tinubu dẹ̀ force rẹ̀ wọlé tí àwọn northerners ò dẹ̀ gbà fún ó máa wà too chaotic òyìnbó tí mo lè lò nìyẹn mo mọ Yorùbá tí mo lè lò sí ó máa wà very chaos. There will be many things that can happen tí ó máa jẹ́ pé nǹkan tí a lè foresee. I don't think many people understand my own point of view because àti rí reaction wọn rí ìyẹn mo ṣe lọ mú ọ̀rọ̀ tí Buhari mọ̀ tí sọ̀rọ̀ yẹn ìyẹn mo ṣe lọ mú jáde again. Mo ní Tinubu tó bá dìbò tó fẹ́ dì ní 2027 ó máa lose but Tinubu máa gbé rẹ̀ wọlé. In tó bá mú Babangida and now election 1993 Tinubu náà lè sọ pé òun ò gbà òun ló ń wọlé kí lè rò kó máa ṣẹlẹ̀. Ìlú ti dàrú nìyẹn. Ṣé àwa tí a wá ń ṣe Yorùbá nation movement ṣé a gbọ́dọ̀ dúró kí ìlú dàrú mọ́ wa lórí ká tó jáde? Ṣe rí pé ìyẹn mo ṣe ní 2025 is a strategic year, is an important year, is the year tí a gbọ́dọ̀ call attention ẹni tó ń ṣe wá àti ẹni tó ń ṣe wá kí wọ́n lè wà wí pé Yorùbá nation movement has to go out of Nigeria. Ẹ wo bó ṣe ń kíkì Tinubu, ẹ wo bó ṣe ń sọ fún Tinubu pé kò kì í ṣe president àwọn. Just 2 years tó Tinubu wà lórí oyè ara àwọn ò balẹ̀. They have become uncomfortable. And these are people within the same. Tabane tó súnmọ́ APC tó ṣe formation APC El-Rufai wà lára wọn. Ohun tí El-Rufai dẹ̀ ti jù sálẹ̀ tó jù sílẹ̀ ní interview tí mo gbọ́ lórí Arise ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ pé ẹni tó ń sọ àti ẹni tó ń gbọ́ ẹni tó ń gbọ́ máa tún lọ tún gbọ́. Èmi náà ti bá parí program mi máa lọ tún gbọ́ especially audio recording mi màá plug ẹ̀ sétí kò bá jẹ́ 2 hours màá gbọ́ láti lè gbọ́ dáadáa but ẹ má ẹ̀ka doubt táwọn north lè ṣe o tí Tinubu bá lọ force rẹ̀ wọlé ní 2027 Tinubu ò lè ra gbogbo wọn pa but ó lè gba power because òun ló ṣì wà in power. Then if that happen tí ìlú wa di gbàs tó di ọlọ́mọ mọ́mọ́mọ́ ṣe mọ̀ pé wọ́n máa rescue Tinubu jáde as the president. Àwa wà lórí àwa tó kù tàti ń pariwo pé ṣé àsọ fún yín ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé APC because títí di wákàtí nísìn none of them can give us the strategic plan after 2031 tí Tinubu bá parí oyè. Ìtọ́kàn sọ ni pé kí wọ́n fún Tinubu láyè kó lọ ṣe second term. Tí Tinubu bá ṣe second term àwa mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá nation tó ti lè jáde nínú ẹ̀. Mo ní káwa fún Tinubu láyè kó ṣe second term kó parí second term ká tó mọ ibi tá à ń lọ. Ìjẹ́ tí mo tó fẹ́ ṣẹlẹ̀ between now and 2031 àwa ní 2025 olóṣèlú tí ń polongo 2027 ó sì kọdún méjì because next year they're going into a full campaign kò sí kankan máa ń pè ní government from 2027 because 2027 ló máa hand over and Tinubu already láti hand over Tinubu already láti gbéjọba sílẹ̀. Tinubu fẹ́ satisfy conscience whether good, bad or ugly. Tinubu tó yẹ kó ti arrest Babangida kó lè jẹ́ kí Fúlàní mọ̀ pé orí tòun gan sán ìtẹ́bá fẹ́ ṣe ní kẹwàá ṣe. Bí Tinubu ṣe wà nínú ibi tó wà yẹn níbẹ̀ ló ti máa ní kó arrest Babangida kó arrest Gowon kó arrest gbogbo wọn. Bọ̀ kò tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ torí pé is a weaker element. Tinubu ò lè ṣe bẹ́ẹ̀. So strategy tó fẹ́ lò
táwọn kan sọ pé ó ní strategy tó máa fi make Nàìjíríà kólúkálukú wà ní position rẹ̀. Àwọn ò lè dúró de strategy Tinubu o, àfi tó bá yẹ pé àfẹ́ Yorùbá nation àkànṣeré ni o. Tó bá yẹ pé serious àfẹ́ Yorùbá nation a lè dúró de Tinubu títí di 2027. We can't. Whatever tó bá fẹ́ ṣẹlẹ̀ kí gbogbo ẹ̀kúkú ṣẹlẹ̀ between now and 2027 kí gbogbo akúkú mọ bí tá wà. Káwa mọ̀ pé àwa ń lọ kí Tinubu náà dẹ̀ máa sọ pé òun fẹ́ ṣe 2027 káwa wo èyí tó máa wà sustainable within Nigeria. Because tá a bá dúró tá a náà ṣe kankan a kàn pariwo Yorùbá nation now lórí social media and dey push out. Diplomacy must continue. There's no doubt about it. But how ta ṣe fẹ́ gba Yorùbá nation? Ṣé à ń dúró kí Tinubu wá fún wa ní Yorùbá nation? Tinubu ò lè fún wa ní Yorùbá nation because kò nífẹ̀ẹ́ Yorùbá débẹ̀. President Bola Tinubu ò lè fún wa ní Yorùbá nation. Kò ìfẹ́ ò tó bẹ́ẹ̀ láti fún wa ní Yorùbá nation. Ó lè ní other strategy. But strategy tó fẹ́ nìyẹn. Ṣé strategy ta ṣe máa wà within the formation of Nigeria? Because in tí kò bá ti lè divide Nigeria tá ṣe wà nínú Nigeria gbogbo tó bá ṣe is a failure. Because àwọn Fúlàní máa wá dàlágbòlù and they are waiting for him. Tẹ́ bá ní time ẹ lọ gbọ́ interview El-Rufai yẹn ẹ rí undertone tí El-Rufai fi sọ̀rọ̀. Ó ní gbogbo ìtàwọn sọ pé àwọn Senate wọ́n approve òun as a minister ó ní irọ́ ló wà ńbẹ̀. Ó ní ọwọ́ Tinubu ló wà. Ọmọ Yorùbá ọ̀rọ̀ tó wà lẹ́yìn tẹ́rí ìta ń bá bọ̀ tẹ́lẹ̀ Yorùbá nation no going back eléyìí ta wà nínú ẹ̀ nísìn a gbọ́dọ̀ múra sílẹ̀ o láti gbára wa sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Buhari. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí ẹ kú jókòó ẹ bá mi gbọ́wọ́lé share button ẹ bá wa like ẹ̀yin tí ẹ tẹ̀ ní kankan tí ẹ fẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ bá wa like ẹ bá wa share ẹ bá wa thumbs up àbí ṣe thumbs up ló ń pè ẹ wá bá wa pé ọmọ Yorùbá pé kó súnmọ́ bí àtakóra wa o because ilẹ̀ kan náà la fẹ́ gbà but àwọn tó ń takò ó wà látọ̀dọ̀ Tinubu because tó bá yẹ pé Tinubu fi ọmọ ọkọlẹ̀ Yorùbá wọ̀n nínú Abuja níjọ́ tó ń ṣe book launch Babangida tó sọ pé Babangida you are now arrested, Gowon you are arrested, Abdulsalam you are arrested. Ọmọ wàá mọ̀ pé yes ọmọ kan ní bọ̀bọ̀ yìí kàkà bẹ́ẹ̀ ẹ̀rín Tinubu ń bá wọn rẹ́rìn. Ṣé Tinubu ti gbàgbé pé wọ́n pa Bíọ́lá tó rẹ́rìn ó fọ́nì ntí short man devil tó pè rẹ̀ ní Ọ̀ṣínbàjò so in tó sọ yẹn ó fọ́nì kí ló fọ́nì nínú kan tí wọ́n sọ tó rẹ́rìn. Ṣé tó bá ti pa Tinubu náà a máa rẹ́rìn? Owó ṣe dúró sí Nàìjíríà nígbà tó fi sá lọ tẹ́yìn sẹ́yìn sọ pé Ìgbòho sá lọ Tinubu náà ṣe dúró sí Nàìjíríà nígbà tábàjá wa bí àwọn ní ti pádànù. Ṣe rí pé ìyẹn ló ṣe máa ń ní mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú tó bá mọ̀ jà tí kò lè fìsẹ́yìn díẹ̀ á bá ogun irọ́ ni á bá ogun yẹn lọ torí pé mọ̀jàmọ̀sá tí Tinubu sá lóòótọ́ ó lo advantage Yorùbá nation ló fi débi tó dé but ní tó yẹ kó wá ṣe ni pé ó yẹ kó arrest gbogbo wọn mọ́lẹ̀ sínú Àbújá ń bẹ̀. Bọ̀bí ṣe máa ń sọ̀rọ̀ structure Nàìjíríà kò sí lọ́wọ́ Tinubu ó sì wà lọ́wọ́ caliphate. Caliphate ló sì ń dúró de tí Tinubu fẹ́ ṣe wọ́n fẹ́ mọ̀ tí Tinubu fẹ́ ṣe. Tá bá dúró pé President Bola Ahmed Tinubu ọmọlódò ọdẹ Jagaban the king of Bodilon ó ń bọ̀ wá sọ́pọ́tì àbí ó máa fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ pé kí Yorùbá kó kúrò ní Nàìjíríà irọ́ pánsá ló wà níbẹ̀ ẹ̀mí mi ni mo sọ bẹ́ẹ̀. I would not believe that because kò tí prove enough
in 2 years fún àwa Yorùbá láti convince wa débi pé a máa gbà fún kò convince wa. A máa sọ náà ní kò sẹ́rù níbẹ̀ ẹni tó bá lè sọ́tán délẹ̀ á jẹ́ pé ẹ̀rù sì ń bá wọn. Ẹ̀ẹ̀kan lọmọkùnrin dẹ̀ ń dúró dáadáa torí ikú kan pa wá. Kò dẹ̀ sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò bà. Kò sí tó fẹ́ ṣẹlẹ̀ tílẹ̀ yìí ò tí gbà rí. Tinubu ò burú. Àwọn tó ń sọ fún Tinubu pé ó burú tó bá jẹ́ kó burú ni ó jẹ́ kó arrest gbogbo ọmọ bẹ́ẹ̀ l'Abuja. That would have sent a signal to the caliphate and the international community pé Tinubu yìí eléyìí tún yàtọ̀. Kò ṣe bẹ́ẹ̀ torí pé àwọn agreement àdéhùn kan ti wà lábẹ́ wọn, and do not expect this government to give you peace and hope and any future. What is the way out? We will continue to advise Tinubu that the Fulani want to kill and hate so much. Fulani ready láti pa Tinubu at any chance tó bá ní. Wọ́n lè poison ẹ̀ kò kú, ọmọ Yorùbá dáadáa lòun náà. Àmọ́ àwọn kankan wà tó lè ṣe fún. So Tinubu gbọ́dọ̀ wà very careful bó ṣe ń dì pẹ̀lú àwọn Fulani yìí. But tó bá lọ fi agídí táwọn ò lè wait, because tó bá fi agídí gbé rẹ̀ wọlé padà ní 2027 to return as president, baboon and blood ó máa flow. Ẹja gbọ́n tí Buhari sọ ní 2012. Èmi kọ́ ni mo sọ o, in tí Buhari sọ ni mo fẹ́ kà síta. Do not quote me. I am only giving you what we know about àwọn Fulani and their hidden agenda on the Yoruba people. Pẹ̀lú àwọn Igbo, gbogbo wọn lọ́jọ́ ní agenda. Kò sí kankan tá a máa yọ lẹ́nu gbogbo wọn. Àwọn tó fẹ́ Biafra, ẹ fún wọn ní Biafra, ká lè mọ̀ yàtọ̀ Igbo tó ń béèrè Biafra àti tó béèrè. Èyí tó bá ní wọn fẹ́ Biafra nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró, á lè padà lọ sílùú ẹ̀ bí tọ́lá. We have the right to chase them out of Yoruba land. Do you know that Donald Trump, ṣé o mọ̀ pé mo ṣètúrí yẹn, ó ní gbogbo àwọn ọmọ kéékèèké tó kó Amẹ́ríkà, they about 600,000, ó ní wọ́n gbọ́dọ̀ kó gbogbo wọn jáde padà. Gbogbo àwọn ọmọ Fúlàní tó wà nílẹ̀ Yorùbá pátá la máa fi mọ́tò tírélà tẹ́fí wọlé yẹn náà la máa lóòdù gbogbo yín sí, a máa sì í dé border, and by that time our border will be secure. Ẹ lè secure lẹ̀ Yorùbá ní ìsìta bá ṣe wà ní Nàìjíríà ẹ̀ tó bẹ́ẹ̀. Our governors do not have the balls, I am sorry to say. Wọn ò ní balls because nǹkan kan ṣì ń bẹ̀rù lára wọn tí wọn ò lè fi protect wa, nǹkan yẹn ni mọ̀ wọn. Báwo la ṣe máa ní àwọn ọlọ́dẹ tó yẹ ká equipped ká gbé wọn sínú igbó kó defend ilẹ̀ yẹn kí Fúlàní má bàa jí wa gbé? Do you know, ǹjẹ́ ẹmọ bí ilẹ̀ Yorùbá ṣe tóbi tó? Ilẹ̀ Yorùbá mà tóbi tó Germany, ó tóbi ju Germany lọ. So ilẹ̀ Yorùbá tá kàn ń rò fún Yorùbá nation now, we are talking about a big land tó ń ṣe kékeré. How do you protect the whole borders? Níbo mélòó lẹ fẹ́ protect? Kò sí technology, kò sí drone, kò sọ́lọ́pàá, kò sí àmọ̀tẹ́kùn, kò sí this, and we are ibi tó ń protect nìkan níbi tí resources ti ń jáde. O tó bẹ́ẹ̀ ní sí kó pa gidi lọ sọ́dọ̀ Dangote. Do you know that kó tó dé ọ̀dọ̀ Dangote, kámẹ́rà máa sọ fún àwọn tí ó jẹ́ kó sọ fún pé èèyàn kan tí ń bọ̀ ẹ̀dá dúró. Wàá kọ́ rí pé mọ́tò kan máa pààkì ẹlẹ́gbẹ̀ẹ́ ni pé ọ̀gbẹ́ni níbo ló ń lọ. Gbogbo ibi tí gold wá wà ibẹ̀ lọ kó security sí. Tó bá rò pé ilẹ̀ Yorùbá ilẹ̀ kékeré kan dáadáa kan ní Yorùbá nation, ilẹ̀ tó tóbi gan ni. But problem ni pé kò sí enough closure láti protect it under Nigeria. Níjọ́ Friday yìí tó ń bọ̀ yìí, Elon Musk tún máa shoot kankan lọ sókè nínú space. Gbogbo tó ń shoot lọ sókè yẹn òun la fi ń rí íńtánẹ́ẹ̀tì lò. Gbogbo tí Elon Musk ẹni tó ní X, gbogbo tó ń shoot lọ sókè yẹn òun làwa fi ń rí íńtánẹ́ẹ̀tì lò, yàtọ̀ sí tó wà lábẹ́ omi tó ń pè ní cable network. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró dáadáa, níbi kan lẹ́yìn kankan máa wà lẹ́kọ̀ọ́ máa monitor pé infrared ló máa sọ fún àwọn olórin yẹn. Ẹ kọ́ sọ fáwọn tó wà nísàlẹ̀ pé ẹ̀ ń rí fìrífìrí àwọn tó ń wọlé, à ń rí fìrífìrí àwọn tó ń wọlé
láàárọ̀ yẹn lọ́wọ́ fídíò tí mo post pẹ̀lú trailer tó tún fi kó wọn dé láàárọ̀ yìí ẹni sọ pé irọ́ là ń pa ẹni ká máa sọ pé kò sí kankan tó máa ṣẹlẹ̀ ní lóòótọ́ wọ́n kó ata wọlé wọ́n kó ẹran wọlé but ṣé wọ́n padà lọ sí north tó bá kó dé wọ̀ lọ anywhere o bó ṣe ń dé yẹn wọ́n dispatch wọn lọ sí different parts of Yoruba land governor ò lè stop wọn àmọ̀tẹ́kùn ò lágbára gẹ́gẹ́ bí former brigadier Tókùn ṣe sọ fún wa pé àmọ̀tẹ́kùn láàrin yẹn òfútù fẹ́ẹ̀ tẹ̀lé kò sí kankan nínú àmọ̀tẹ́kùn and all this is just to remind us that why are we playing with our lives? Ẹ̀mí kan ní à ń wò báyìí nísìn gbogbo wa ara ti mú wa bí ara ta wá nígbà tá a rí fídíò yẹn àbí ara ta wá because kò sí bó ṣe lè wicked tó bá rí fídíò yẹn ara gbọ́dọ̀ tẹ́ ẹ̀ so ara tó ń ta wá yẹn ẹ jẹ́ kára yẹn ta wá bẹ́ẹ̀ ká fi gba country wa ẹ jẹ́ kí ara tó ń ta wá in our reaction mo kí bàbá mi Michael ẹ ṣé gan ni fún super chat yẹn mo fojú pa gbogbo yín rẹ o àtẹ̀yìn tẹ̀ ń sọ ní kọ̀rọ̀ àtẹ̀yìn tẹ̀ ń ní Koiki èmi ò ní bọ̀ máa fà ìdúrà rẹ lọ ìyá wa kan ní pension náà làwọn wọ́n sẹ́ni 5,000 mo ní every little helps kò sówó tó kéré o ní especially ìrìn àjò yìí láti fi support YSDM láti fi support iléeṣẹ́ tiwa náà tó ń pè ní Koikimedia àdẹ̀ndúpẹ́ lọ́wọ́ yín àmọ́ lóore but ọ̀rọ̀ tá à ń bá lọ yìí a ti fi ṣeré púpọ̀ òun lélẹ̀ SpaceX tí mo gbàdúrà pé ilẹ̀ Yorùbá náà lè dé bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ ìtí Elon Musk ń ṣe nǹkan kékeré ni ẹ̀yin ọmọ tí ẹ jẹ́ ọ̀dọ́ nísìn àtẹ̀sọ́ pé àwọn àtẹ̀tí gbé nílùú òyìnbó àti fi orí wa ti fi fa bọ́ àti fi nulẹ̀ bọ̀ orí wa sì pé díẹ̀ àjọ máa ṣe náà ni ẹ má rò pé diaspora nìkan ló máa wá rán ní Yorùbá nation gbogbo alájọ máa rán ní province kankan gbogbo alájọ máa ní gbogbo alájọ máa defend ilẹ̀ yẹn kí tó tẹ̀ ìlọsọ́dọ̀ Elon Musk ẹgbọ́n kan tí UK sọ ẹ máa follow wa lórí Twitter ẹ follow wa lórí gbogbo àwọn platforms wa kẹ́lẹ̀ àwọn kan tẹ́ bá ń post ẹ̀ láti fi ṣí wa lọ́kàn mọ́ ní gbogbo tẹ́lẹ̀ bá ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation máa lọ máa mú jáde fún yín as your international media mo ní mi ní last man standing ẹgbọ́n tí wọ́n sọ lórí UK nípa pé àwọn ò lè afford láti take any risk lórí ilẹ̀ àwọn kí ni wọ́n sọ ẹ jẹ́ kí n sọ fún yín ó jáde nínú UK lẹ́nìí mo ń bọ̀ ẹ bá mi gbọ́ wọlé share button wọ́n ní kí n show account number yẹn ní bíbá ok ẹ jẹ́ kí n copy ẹ̀ fún bàbá wa yìí mo kí gbogbo ẹ̀yin yan wa lẹ́ẹ̀kan sí o mo dúpẹ́ lọ́wọ́ yín àṣírí yín náà kò ní tú o bá ṣe ń pè yín tẹ́ ń jẹ́ wa tẹ́ fi wá sílẹ̀ tẹ́ ní Koiki àwa náà ní but o lè máa jáde ní gbogbo ìgbà torí ìnáwó mídíà kò ń ṣe kékeré is an expensive journey and we are grateful so bàbá wa Adékúnlé Aliu ẹ ṣé gan ni tẹ́ bá wo reply comment yìí ẹ rí details tẹ́ béèrè yẹn kí tó wá lọ mú etí UK government sọ nípa security wọ́n náà máa increase security spending àwọn kí ló dé tó ṣe fẹ́ increase ẹ̀ máa ṣàlàyé fún yín mo fẹ́ lọ mú kíní ẹ̀ jáde gbogbo ọ̀nà tá bá lè fi ran ìrìn àjò yìí lọ́wọ́ níwọ̀nba díẹ̀ tó kù àwọn olóṣèlú careless kò sí nǹkan tó kan lóṣèlú àwọn ready láti continue to máa run ní Nàìjíríà àwa náà dẹ̀ gbọ́dọ̀ sọ fún wọn pé àfẹ́ Nàìjíríà mọ̀ kò mú ìjà dání àlàyé la máa ṣe fúnra wa ẹgbọ́n kan tí UK government sọ fún mi lénìí nígbà tí mo lọ sórí X handle wọn lórí Twitter we are blustering national security mo kí wẹ̀ dẹ́n kí mi ẹ má bínú lẹ́ẹ̀kan sí mo record tàbá dẹ̀ record tàbá ń porúkọ nínú gbogbo a máa wọnú recording yẹn we are bolstering national security to keep British people safe and secure for generations to come. Bàbá Akintoye mo mà kí n dádì o mo kí n dáadáa o mo kí n fún ìgbìyànjú mo kí n fún gbogbo tó sọ fún yín tẹ̀ jẹ́ kó sú yín mo kí n torí pé
bàbá mi àti su àwọn ọmọ mi àti pé bàbá wọn pé dádì kí ni nǹkan tẹ̀yìn àtàwọn Yorùbá tẹjọ́ gbà débi pé ọ̀rọ̀ tó ń sọ sí yìí ẹ ṣé gan ni bàbá wa Michael ẹ tún mú mi wà lẹ́ẹ̀kan sí ẹ ṣé gan ni kò ní tán bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ o àṣírí yóò ní túra láíláí. Rí àpá àwọn èèyàn gbọ́n kan tí mo sọ bí a kì í fi sínú comments ẹ mọ̀ pé ìgbà mi òyìnbó mi kò kàtàkàtà báyìí ni àgbọ̀ náà púpọ̀ ẹ bá mi wo comment section kẹ wo tí British government sọ lẹ́nìí kò sọ pé fún generation ti sè ó ní for generations to come wọ́n fi ẹ́ sí lẹ́yìn. That means say UK protect the sovereignty wọn wọ́n protect the territory wọn but àwọn máa expect pé kí UK sọ fún wa pé inú Nàìjíríà láti máa rí protection ní sovereignty wa ṣe rí pé irọ́ ló wà níbẹ̀ ṣe rí pé UK onírọ́ ni wọ́n alábàǹgẹ̀dẹ̀ òun ni wọ́n àbò Yorùbá yẹn lẹ́yìn kankan yìí náà máa fi dán wò mo máa kíyìn ẹ̀yin èèyàn wa mo máa ń kíyìn pé ọ̀rọ̀ Yorùbá nation yìí àfẹ́ mu ní múmu pé bó ṣe mú wa ní ọmú nígbàyà kò ń ṣòro eré rárá ẹ̀mí wa ò ní bọ́ sí lágbára Ọlọ́run but a gbọ́dọ̀ ṣe gbogbo ìgbìyànjú tẹ́mi wọ̀ fi ní bọ́ sí because èèyàn kan ló wà ní àhámọ́ àwọn Fúlàní nísìn mélòó lámọ̀ tó wà níbẹ̀ èyí tá gbọ́ ni kọ́nà kó tú brọ́dà wa yẹn sílẹ̀ ẹgbọ́n tí UK government sọ kí tó padà sọ́dọ̀ Elon Musk èyí tí mo fẹ́ kà gan látìkù àìtíkà àti ṣe 2 hours 20 minutes ṣé wá possible kíyàn jáde kó ṣe 40 minutes àwọn kan ní ká máa ṣe mo ní mi ò lè ṣe 40 minutes because mo gbọ́dọ̀ lè ṣàlàyé fáwọn èèyàn dáadáa kí wọ́n lè gbọ́ àgbọ́yé ìdí ta ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation kò ń ṣe torí Fúlàní tó wà nínú igbó la fẹ́ Yorùbá nation a fẹ́ build economy ilẹ̀ Yorùbá padà a fẹ́ ní olówó nílẹ̀ Yorùbá a fẹ́ jẹ́ kí ìyà jẹ wá nílẹ̀ Yorùbá a fẹ́ máa bẹ̀rù gbogbo kíní lè possible gbogbo lè possible nínú present day Nigeria everybody knows that kò ṣe gbogbo èèyàn ló ní strength ló ní zeal láti sọ ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí UK government sọ according to Downing Street wọ́n ní we ta ni we ìyẹn government ṣé government yẹn ṣé ààrẹ ló ń ṣiṣẹ́ fún àbò ń ṣiṣẹ́ fún palace ó ń ṣiṣẹ́ fún palace ó ní bus train ẹ jẹ́ ká lọ wo meaning bus train torí àwọn òyìnbó yìí nígbà míì ó máa ń dáyàn lórí irú so tá a bá sọ pé bluster increase the volume yẹn kí ló ṣe sound kìíní tí wàá lọ́lẹ̀ gan BOLSTER Bravo Oscar Lima Sarah Tango Echo Romeo bluster tá bá wá fẹ́ lọ sí present participle la máa lo blustering wá fi ing sí lẹ́yìn kí ni meaning ẹ̀ according to the English dictionary support or strengthening ṣé Nàìjíríà lè strengthen ilẹ̀ Yorùbá kó dàbí bá ṣe fẹ́ ṣé Nàìjíríà táwa náà yìí under President Bola Tinubu even tó bá tẹ̀ wọlé ní 2027 ṣé ó lè ṣe ta fẹ́ kí inú wa dùn nínú Nàìjíríà ká máa sọ pé àfẹ́ lọ́mọ́ àfẹ́ wà nínú Nàìjíríà ìlú tó sí unity ìlú tí irọ́ ti wà níbẹ̀ ìlú tí corruption ò jẹ́ kí ìdàgbàsókè wà ní gbogbo ilẹ̀ Yorùbá ìlú tí gbogbo ọmọ Yorùbá ń wò báyìí pé kí ló dé títí wá ṣe wá rí báyìí ìlú lórí ìgbà tó bá dé abroad ló máa ṣe wá rí pé life yìí yàtọ̀ díẹ̀ kí ló wà labroad ó wà nílẹ̀ Yorùbá gbogbo tó ń bẹ labroad wà nílẹ̀ Yorùbá tó jù bẹ́ẹ̀ lọ́gbọ́n sẹ̀ so tá a bá sọ pé bluster tá a bẹ̀ lọ sí present participle blustering support or strengthening the fall in interest rate tí interest rate bá ti ń já wálẹ̀ kò ń ṣe bí ti Nàìjíríà o because $450 billion ni wọ́n yọ kúrò nínú Nigerian stock market mo ti ṣe program yẹn rí àìtí gbọ́ pé wọ́n dá padà àwọn ló máa dá padà investors ṣe rí gbogbo problem tá à ń experience nínú Nàìjíríà tá à ń struggle everyone mo láwọn tó ní business nínú Nàìjíríà tó ń struggle kò ń ṣe fault wọn because interest rate in Nigeria nísìn is 2 digits. I don't think some of you understand what that means. 2 digits. Number méjì. Whereas ẹ jẹ́ ká lọ sí má lọ fọwọ́ gbá up yìí ṣe lọ bí tí mo bọ̀ ẹ̀. A sì máa dọ́dọ̀ Elon Musk. Nigeria
interest rate ẹ jẹ́ ká lọ wò kí ni Nigeria interest rate as of today. Nigeria interest rate. According to the bank monetary policy rate, that is the Central Bank of Nigeria, because àwọn ló máa ń ṣètò ọ̀rọ̀ interest rate. 27.5% opens a new tab after 875 basis points of the rate hike in 2024 as the bank stepped up its fight against inflation. Now, ẹ jẹ́ ká lọ sí router ká lọ wo news tí wọ́n sọ lórí Nigeria interest rate. Now, according to the headline, Nigeria keeps the benchmark interest rate steady as inflation seen falling gradually. Wọ́n ní inflation wálẹ̀ gradually. Mo ń béèrè lọ́wọ́ wọn ní sí pé ṣé epo tó ń rà ní 2015 epo tẹ́ fi ń gun mọ́tò ṣé òun náà lè rà sí generator yín in terms of the the per litre? Ṣé iná tẹ̀ ń lò the same price náà ni? Now ṣé economy Nigeria ìjọ favour wọ? So kò ń ṣòro pé Fúlàní wà ní gbóníkan là ń dì pẹ̀lú. We are dealing with multiple problems of Nigeria that President Bola Tinubu government right now after 2 years has failed to deliver. Tọ́ba failed, F-A-I-L-E-D, failed. Ìjọba Tinubu failure ni F10. Kò mú kankan jáde fọmọ Yorùbá débi kó máa mú jáde fọmọ Nàìjíríà, but àwọn ọmọ Yorùbá ní àwọn sì nígbàgbọ́ nínú President Bola Tinubu. Now, ẹ jẹ́ ká lọ sí Business Day Nigeria one day ago. Àwa lọ sí Bloomberg 2024. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí Bloomberg yẹn ká tó wá wo kí ló ń ṣẹlẹ̀ lénìí. Bloomberg, these are reputable online platforms. Àwọn ní enough resources láti ṣe gbogbo ètò tó yẹ kó ṣe. Nigeria rises interest rate again to curb lofty inflation. Kí ni wọ́n ń pè ní inflation? Because ẹlòmíì ò mọ nǹkan ń pè ní inflation. Tá bá sọ pé inflation is the rate in tí ó ń jẹ́ kí nǹkan máa lọ sókè, the price over a given period of time. Bí nǹkan ṣe ń shoot up, mọ́tò tó rà, ó ra mọ́tò 1.2 million, ó ti san VAT of over 500,000. Television tó rà ní 500,000 ní last year, ó ti di 1.5 million. House rent tí à ń gbà ní 3 years ago, ó ti lọ sókè. Ṣorí pé bẹ́ẹ̀ lọ. So now, many of you are adjusting. Tó bá ní ebi ò pẹ́ àníjẹ́ kó jọ wọ́rọ̀ lẹ̀, a fi ṣètàlẹ́. Ọ̀tọ̀ ní kébi máa pààyàn, ọ̀tọ̀ ní kó ní oúnjẹ nílé tébi ò pa ẹ́, but ebi ń pa ẹ́ ò lè jẹun because ò lè sustain nínú inflation Nigeria tá wà. Mo wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé Tinubu lè yọ wá kúrò nínú inflation Nigeria pẹ̀lú Cardoso àti Wálé Ẹdun tó ń tanra wọn, don't waste time ara wọn. They are brilliant, the Yoruba people, but they cannot bring back the inflation down. Kò possible because Nigeria is still a 2-digit. Ṣé mo pé èèyàn ṣọ̀rọ̀ Fúlàní mọ́ nísìnyí? Ìyẹn is another issue on its own. We cannot continue to tell lies to each other that Nigeria is a great place. Kò lè ever great, just like David Lamy told us. David Lamy wá ní kẹ́ má worry. Ṣẹ́rí gbogbo ilé tẹ̀ ń worry nísìnyí. Ẹ jẹ́ kó di 50 years. Ayé wa máa da. I will be 90 something years old. Ṣé ó possible kí n wà ní 90 something kí ṣe wá tó wá gbádùn Nàìjíríà? Kí ló dé tá àkókò wa push out? 1 year ló máa fi take wa tá máa fi gba Yorùbá nation ni between now and that time. Ó kù sọ̀rọ̀ government lọ́wọ́. The quicker the government bá response wa, the better fún wa. Gbọ́dọ̀ bá response wa ká lọ máa múra pé ní kúrò lójú títì. Ní kúrò lórí territory wa because territory kan ní UK fẹ́ protect nísìn gẹ́gẹ́ bí bí ṣe kà fún yín. Defence spending is increasing by 2.5% of the GDP from 2027. In 2 years' time, UK gbọ́dọ̀ increase the security spending wọn. Kí ló dé tó ṣe increase ẹ̀? Kí ló dé tí wọ́n reduce ẹ̀?
nítorí pé wọ́n ní we are blustering national security ẹ mọ̀ pé blustering ni la ṣe ń kà lọ tí mo tún lọ sọ̀rọ̀ inflation ẹ jẹ́ ká padà síbẹ̀ ká má tètè lose mind wa kúrò ní kan tí mò ń sọ lọ. Now tá a bá wá béèrè lọ́wọ́ Google báwọn èèyàn náà ṣe ń béèrè pé what does blustering something mean? Kí ló mean blustering? To support or improve something. Ṣé President Bola Ahmed Tinubu ṣó lè fún wa ní security tá a bá fún láyè kó wọlé ní 2027? Ká sọ pé torí pé kò tí mọ bí nǹkan ṣe ń lọ mo kí ogun ẹ̀tẹ̀ ń wọlé wọn náà wọ̀nyàn ní sí 001 gan ló ń ṣe nílẹ̀ Yorùbá tí tó lómi tó ní ilẹ̀ tó ní gbogbo nǹkan à ń ṣe 001 a lè sọ fún wa pé ká wà ní Nàìjíríà. Why are we telling lies to each other? Tinubu is a failure. Ó ti fail. Let's say it as it is. I hate it, but reason to ṣe fail ni pé the Nigeria tó fẹ́ rectify àwọn Babangida olórí burúkú àwọn Yakubu Gowon Abdulsalam gbogbo wọn ti damage Nigeria kí Tinubu tó dé àti Buhari àti Gowon àti Yaradua àti Jonathan. So expectation wọn ni Tinubu expect tóun bá dé inú country yìí tóun bá dé presidency òun máa wá rectify ẹ̀. Mo ń gbọ́ tí El-Rufai mo mọ position tí Tinubu fẹ́ fún nígbà yẹn but ó ní Tinubu ní kó jọ kó wá báwọn ṣe government káwọn wá solution sí ọ̀rọ̀ iná tí bàbá Ọbásanjọ́ rí ṣe tí wọ́n ní billions of dollars tó miss láàmú ibi tó wọ̀ yẹn wà tó wọlé sí báyìí. Ó ní Tinubu ní kó jọ pé káwọn rí ọ̀nà iná ṣe a nídìí Nàìjíríà ká tó rí iná tiwa lò a nídìí Nàìjíríà now. We can produce our own water. Omi tó wà ní Ondo State náà nìyẹn omi tó wà níbẹ̀ a lè fi generate iná fún ara wa tó máa cover gbogbo ilẹ̀ Yorùbá. Why are we slowing down our life inside Nigeria? A ní láti slow life wa mọ́ ó ti gba 25 years kúrò lọ́wọ́ àwọn àpọ́n tàbí kúrò nílé ẹ̀yin tẹ́ wà nínú ilé wọ́n ti deprive yín of many things. This is not the time to be talking about APC PDP. Gbogbo yẹn nonsense ni gbogbo politics that you ṣe for 25 years has not brought you peace and anything that you can be thinking of as Yoruba man and woman today. Common hospital kò fún yín. So let's go back again about blustering. To support or improve something or make it stronger, can President Bola Tinubu make Nigeria a stronger place? It's a lie. President Bola Tinubu knows he cannot do so. But he has to continue to deceive our mind, to give us the impression that he would do his best to bring Nigeria back to where it is meant to be. Nigeria cannot go back to where it's meant to be because Nigeria is full of lies. And as we go back to the inflation one more time, according to many of the articles, inflation in economics, inflation is generally increase in price of goods and services in an economy. This is usually measured using consumer price index. That is how I can explain it. Inflation. Nǹkan á máa lọ sókè kò já wálẹ̀ òun ní ti Nàìjíríà. Nǹkan lọ sókè kò já wálẹ̀. We cannot put our life in that situation anymore. Whether you are in your 20s, whether you are in your 30s, in your 70s, in your 80s, or somebody in their 90s, our life can no longer be going up and doesn't come down. Nigeria is taking us to nowhere. Everybody knows that. The political situation in Nigeria is a fraud. And even the current present administration knows that. Moke Masbi is a fraud. One of the biggest fraud that you can ever think of. So if anybody is expecting that one criminal, Peter Obi, is coming to fix Nigeria, you are a daydreamer. Peter Obi will never be the president of the Federal Republic of Nigeria because Nigeria is going to break up. And that's the fact. Whether you agree, whether you disagree, let's hear and read from this article that I was able to pick up about 1914 fraudulent amalgamation. The next government must go to Fulani, and the Yoruba will be more in danger. So, ó better fún wa ká má deceive ara wa. Ó better fúnra wa ká realize pé it can be possible
Nobody around the world is coming to help you. America ò ní wá gbà wá sílẹ̀, not even the UK that joined Nigeria together. We can take ourselves out. We can push out 25 million people, 10 million people on the street, and Baba Akintoye can put the next line of action, and we declare our country, and we will secure that country, and we see what's going to happen. But if we do not do what is needed now, and we allow a 2027 to come up again, I am not here to say, oh, this is 2027. That's entirely up to you all. I say we should not give room for 2023 election. Some of you disagree, and we have seen the result today. The Fulanis are now telling Tinubu that òun ò ṣe president àwọn. Wọ́n sọ kan lójú pé President Tinubu, you are not our president. O lè jẹ́ president ilẹ̀ Yorùbá, o kò kí ṣe president tiwa. So if anybody like my comment coming there says, this government of Tinubu can never provide security for us. Ní ilẹ̀ Yorùbá, wọ́n jí ọmọ Yorùbá gbé, and within 1 week, we are still trying to raise 100 million for criminal terrorists, Fulani terrorists. It's unbelievable. So let's go back to this journal, Global Journal of Human Social Science. Màá share link yẹn fẹ́yìn tí ẹ bá like láti máa kàwé bí tèmi náà. Òyìnbó mi náà máa ń kàwé ní gbogbo gbà. But when things are coming to our face, we digest it, we read it through, and we see what we can extract from it. So if you're one of those that love such, the link below is taking you right into it. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí o, mo ò fojú pa yín rẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́tún lósì, torí pé intan sọ̀rọ̀ lé lórí, à ń record ẹ̀, a lè fi máa dárúkọ yín ní gbogbo gbà. But tẹ́ ẹ̀ bá wà lórí ètò mọ́, màá kí yín o, based on comment yín. Aragba, only Tinubu is a failure, not just a failure, he cannot give us exactly what we want in Nigeria. There's no doubt about it. Interfere Tinubu ò lè fún wa nínú Nigeria. We want security. President Tinubu failed to give us security in 2 years. Our farmers cannot return back to the farm. The economy of Nigeria is becoming unbearable on the lives of millions of Yoruba people, including other Nigerians, because we are not selfish Yoruba people. We can no longer have a good welfare state. We are dying slowly in Nigeria. We are dying because of a failed government. We are dying because our businesses are collapsing on a daily basis. A lè compare pẹ̀lú àwọn ọmọ Igbo tó ń gbé drug wọlé tó wọ́n ń rajà. O lè beat wọn kò o tó bẹ́ẹ̀. How do you compete with people that bring drug money back into the system and they flood the market and they will sell at whatever they want to sell, while we are struggling to even get our produce out of the farm because of the bad roads network within Yoruba land? So let's go quickly to the Business Day Kintoloka article amalgamation here, so that we come out completely of the inflation. Nigeria is 2 digits, while the UK, I can tell you, as of today, UK inflation is also at a bad state, especially for Antobani mortgage. They are struggling. Inflation and interest rate prediction, what it means for your money in 2025. This is for the UK. But do you know that you can say, hey, but Koiki, UK ti pẹ́ now, UK ti wà ti pẹ́. No, it's not about that. Ilẹ̀ Yoruba better than UK, but the British system destroy Yoruba people economy. Wọ́n náà wá yá UK lówó. Ilẹ̀ Yoruba yá UK lówó, and we are struggling today as Yoruba people in our own territory. The UK inflation jumps to 3%, reducing the chance of early interest rate cut. UK inflation accelerated faster than expected at the start of this year, 2025, hitting into workers' wages and reducing the chances of an interest rate cut next month. The Consumer Price Index, CPI, measure rose to 3% in January. The Office of the National Statistics reported up from 2.5% in December. The city economics had expected a smaller increase in January inflation to be 2.8. The ONS said a jump in the cost of meat, ẹran, bread, cereal push up food bills, while private schools fees after government withdrawal of VAT exemption increased in the cost of production.
Now, kí ni UK inflation gangan as of today? What is the inflation in the UK? Inflation is now at its highest point since 2024. When the Bank of England is tasked with keeping inflation at 2.0%. According to its latest forecast, the central bank thinks inflation is set to hit 3.7%. That is a massive difference between Nigeria. But people can argue and say, but Koiki, stop comparing UK that is well advanced. That is why we are saying that we don't want to be in a very shit-hole country that is not going to take us to nowhere. The longer we are staying in Nigeria, it's taking us backwards and it's affecting our psychology. It's having a depression on millions of Yoruba people across the world, including inside Yoruba land. 60 million of us. Why do we need to rely on this messed up country that has destroyed Yoruba people, the people that have been well respected prior before the British created a fake country called Nigeria, and it is time that we dissolve Nigeria or things will go the other way around. Nigeria is at the verge of breakup, and it will break up in our lifetime, and we will witness Yoruba flying very high after we have get our country. My name is OLAYOMI KOIKI. I want to see if I can keep it under 3 hours. So let's quickly push on the last lap. The amalgamation and the rise of ethnic militias in Nigeria. This was put together on the 15th of January 2020, exactly 5 years ago, in the Global Journal of Human Social Science. I've shared the link for those of you that wants to go and read, but let us read a little bit and see what we can gain from it. Nigeria is sitting on a keg of gunpowder. Nigeria is not for the indigenous people. Nigeria is a failed country and it will never rise again in Jesus' name. There's no amount of your prayer that Nigeria will rise. Nigeria died in 2014. Nigeria died after the NSAS, and Nigeria will die in 2025 when the Yoruba people come out officially. It must die officially. But kò ní wá without a big effort from me and you. Tá bá fẹ́ jẹ́ kí a yọ oxygen tó kù lára Nàìjíríà nínú ọdún yìí, gbogbo a gbọ́dọ̀ múra sílẹ̀ dáadáa. It is possible, it is doable. Kò ń ṣọ̀rọ̀ Sunday Igboho nìkan, kò ń ṣọ̀rọ̀ Baba Akintoye nìkan, kò ń ṣọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá nìkan. It is the effort tí gbogbo wa bá put in tá máa fi yọ oxygen yẹn. Ibi tí wọ́n bá ti fẹ́ yọ tiẹ̀ ni kò ti yọ. Nigeria must die, and it must die quickly, because the failure of Nigeria is affecting millions of indigenous people that have been put together by British, called one shithole country called Nigeria. Let's go further. I'm going to quickly read the abstract. The area later named Nigeria had long existed with diverse and autonomous ethnic nationalities. These ethnic groups had its unique culture and political system. A kì í ṣe Hausa, a kì í ṣe Igbo, a kì í ṣe Fulani. Our ways of life is different from theirs. Why do I need to adapt to their own ways of life because I want to keep one Nigeria which is not working? Why do we need to keep their ways of life, knowing fully well that they can come and reside in our country and get their resident permit, and we can kick them out just like Donald Trump is kicking those aliens out that should not be in America? The scramble for Africa by the European powers in 1884 resulted in the British carving out the area later named as Nigeria as its area of influence or territory. Britain ló ní kó fún níbi tó dáadáa nígbà tí wọ́n carve Africa, because àwọn ti gbọ́, wọ́n ti explore, wọ́n ti mọ tó wà lórí ilẹ̀ wa, wọ́n mọ̀ pé a ní nǹkan tó ń pè ní nǹkan tó ń pè ní nǹkan tó ń pè ní nǹkan. Tó bá débi tó ń pè ní nǹkan, wọ́n mọ̀ pé kan bẹ nílẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé kan bẹ nílẹ̀ Yorùbá. Tá a bá já agbára wa sílẹ̀ nísìn,
ìyà máa jẹ èmi, ìyà máa jẹ ìran mi tó ń bọ̀, èmi ò ní jókòó fún yẹn o. Torí ìyà tó ti jẹ mí ló jẹ́ kí n lè kúrò lórí ilẹ̀ mi for 25 years lọ jókòó sí Europe. Nínú pé à ń struggle and wá greener pasture, the time for some of us, our spirit to come back and is fully ready. Tẹ́yìn ò bá ti ready, àwọn ò lè dúró de anybody mọ́. We will make sure that we do whatever is needed, as we have been doing in the last 4 years, to get the hell out of Nigeria. The scramble for Africa by the Europeans, àwọn tó ń pè ní white people, wọn mọ bí Europe ṣe rí, àwọn lọ divide bẹ̀rẹ̀, àwọn lọ ká gbogbo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yọ. Imagine people sitting down in their own cocoon hall, the Africa rí, and they were looking at, oh, I want that part. France bẹ̀rẹ̀ sí ajagunbalẹ̀, wọ́n gba Mali, gba Burkina Faso, wọ́n gba Benin Republic, wọ́n gba Chad, wọ́n gba so many places, and control even up to date their central banks tó fi ń lo safer tó ń lò yẹn. France ò jẹ́ kí wọ́n gbérí, gbogbo tó bá fẹ́ gbérí inú wọn, wọ́n tẹ̀ wọ́n mọ́rì ni. Àwa la máa rescue ọ̀pọ̀lọpọ̀ other African countries. Tá a bá gba Yorùbá nation, a lè rescue ara wa débi pa fẹ́ rescue ẹnì kankan. Mo ń lọ sọ́dọ̀ Elon Musk quickly because program yìí máa tán in 15 minutes. The scramble for Africa by the European powers resulted in the British carving out the area later named as Nigeria by Lugard as its area of influence or territory, with over 250 ethnic groups. And you expect peace in that country. You expect unity in that country. You are a bomb bastard if you are still waiting that Nigeria is going to work. Oh man, bomb bastard. 250 ethnic groups in one country, and you want a unity Nigeria. You expect people to respect Tinubu. They're not going to respect him. How about they respect the Bemo Yoruba? You think the Igbo cares about Tinubu as they keep calling him a drug addict and all that? How about the Pole? Ṣé Fulani máa pọ́nlé? Ṣé Hausa máa pọ́nlé? Ada kì í ṣe kankan náà. It is time we get the hell out of Nigeria, and we must do it faster. If not, ó máa ba ayé gbogbo ọmọ Yorùbá jẹ́. Ṣé yàn kan lọ́sì jí gbé? Wọ́n máa jí ọ̀pọ̀lọpọ̀ yàn gbé. This is what Igboho has been crying for about this insecurity. Tí a fi expect Kábíyèsí pé after the security summit, ẹ fún Igboho láyè kó wọnú igbó, àní Fúlàní tó wà níta, gbogbo Fúlàní tá bá gbá nínú igbó, à ṣe wọ́n mọ́ṣẹ́. Ọọ̀ni of Ife did not authorize Igboho. That is the consequence of the kidnap that has taken place of that Afenifere youth leader. Consequence insecurity summit tí wọ́n jẹ́ ká ṣe tán, òun ló jẹ́ kí wọ́n kidnap ẹni yẹn, because tó bá gbọ́ pé Igboho wà nínú igbó tó ń fọgbọ́mọ́ from one state to the other, tèmi náà ń tẹ̀lé lẹ́yìn, wọ́n á mọ̀ pé Fúlàní tó bá ń bọ̀, wọ́n á máa gbọ́ pé Igboho ti wà nínú àdúgbò kan, ẹ jẹ́ tètè palẹ̀mọ́ ẹrù yín. But Ọọ̀ni of Ife authorize it, and the consequence is ẹni tó jí gbé. Mo pé Kábíyèsí náà máa bá wa dáwó. Bẹ́ẹ̀ ṣe ń dáwó tẹ̀ ń náwó tẹ̀ fẹ́ dáwó torí àwa nídòwó nísìn. Yes, a nídòwó. Tẹ bá ń dáwó, I am not disputing it. But ṣé Kábíyèsí náà ti bá wa dá sínú owó yẹn? Ẹ bá mi bi Kábíyèsí. Pé ṣé wọ́n ti bá wa dá sínú owó 100 million tán wáyé? Because àwọn oníwọ̀n jẹ́ kí Ìgbòho wọnú igbó lọ tó fi lè gbé pé àwọn yẹn máa ní àyà. Wọ́n máa stop mọ́tò lójú títì wá dẹ̀ kidnap èèyàn. Ní ilẹ̀ Yorùbá, ẹ wá náà wá ṣèyọrí, Ọlọ́run á jẹ́ kẹ́ rí o. Ẹ túbọ̀ máa gbàdúrà. Mo rí ìyá àdúrà lánàá nísìn, kò ń dárìn, ọlọ́pàá ló ń gbé káàkiri. Sójà gidi ló ń gbé káàkiri tó níbọn. Ṣèbáwọn ṣe máa fi báíbù kan sọ pé kò ní sí kankan. Ṣé tó bá wà ní London, sójà ń tẹ̀lé wọn káàkiri. Ẹ máa tanra yín tó bá yẹ gbogbo àmọ́ tó ṣe ṣe wá. Because of my time, I'm going to move swiftly. How can we have, with 250 ethnic groups, the area was divided into two parts? The protectorate of the northern Nigeria and the protectorate of the southern Nigeria. This was for the purpose of ease administration of the area. Láti fi jẹ́ kí administration yẹn kó easy, wọ́n pè bìkan ní northern protectorate. Ìwọ máa bá wa monitor bẹ̀ yẹn, máa bá wa tọ́jú ẹ̀, owó tó ẹ bá ń rí níbẹ̀, ẹ máa san tax. Britain kò yẹ ká láàánú Britain rárá. Britain ń gba tax ní Nàìjíríà níjọ́ náà lọ́hùn. Wọ́n wá rí pé àwọn olórí burúkú north olòṣì náwó ni wọ́n mọ bó ṣe ń pawó wọlé. Olórí burúkú bọ́ǹbàṣà ni wọ́n máa ń náwó ni wọ́n mọ bó ṣe ń pawó wọlé. Ìyẹn ló ṣe ń fún ẹ̀pọ̀n Tinubu tó náà máa ṣe tax reform tó sọ pé òkú tó bẹ́ẹ̀. Tinubu ò tí ì ṣe ibi iṣẹ́ báyìí sọ̀rọ̀ báyìí. Ó wà lára ìdí tí wọ́n ṣe join wa papọ̀
tó fi pè ní Nàìjíríà. This was the purpose of each administration of the area. Each of the protectorates was made up with diverse ethnic groups. Ẹ wọ́n ṣe ń pa àwọn Tiv, ẹ wọ́n ṣe ń pa àwọn ní Benue, ẹ wọ́n ṣe ń pa àwọn ní Plateau, ní Jos, ẹ wọ́n ṣe ń pa àwọn ní ilẹ̀ Igbo. Ìwọ wá ń sọ pé Nàìjíríà máa dà. Be careful with that statement. Okay? Be careful with that statement. But Nigeria matter. Nigeria will be great one day. We will be great one day. Oloshi. You will be great one day inside that your pant and bra and boxer that you are buying from Bandit and Picket. Oloshi. You can buy brand new stuff. You can buy it. They don't get better. So when Nigeria will be great after 2 years of Tinubu. Failure on Tinubu's government, failure on every one of them, that they cannot provide food for Nigerians in 3 square meals. Everybody want defraud. Fraud all over. Mori baby kotono oni cancer. Lord of Morris. Àṣé kò ní cancer. Kò ní cancer. Ó dẹ̀ ti gbowó lọ́wọ́ àwọn èèyàn pé ó ní cancer. Bomb bastard. Àtòun àti doctor. Criminal country. Everybody becomes content creator. Content creator. Wọ́n ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ jẹ́ gbé débẹ̀. Elon Musk, this Friday, super heavy on the launch pad, the Starbase ahead of the Starship 8th flight test. 8. This is the 8th time. Our one is that she content. Oh yeah, juju. Oh yeah, runner. Content. Everybody's laughing. Abi? Everybody's laughing. Show breast, show pants, show boobs. ṣé kí Yorùbá ṣé táwọn ẹ̀yà tó kù bá tẹ̀ ń ṣe jágbàjàgbà yẹn ṣé yẹ káwọn Yorùbá máa ṣe yẹn àwọn tó yẹ ká máa ronú pé how do we get to space báwo la ṣe máa dé Mars afẹ́mọ́ tó wà nínú ọ̀run afẹ́ dé bẹ́ẹ̀ afẹ́ dé báyìí afẹ́ ṣe báyìí can you research centers all over Yorùbá province training people àǹtí mi kan ọmọ wọn mo sọ fún ten delay movement ọmọ wọn is a jet club àwọn pilot tó wà RAF ní UK. I'm not going to go more than that because of security reasons. àbí àwọn ọmọ Yorùbá tó rẹ́dí tó ṣe tán tá à ń jókòó báyìí tá à ń waste time ara tá à ń ṣe Yorùbá nation tá à ń fi mọ ta fi ṣe. wọ́n sọ fún mi pé helmet tí ọmọ wọn ń dé sórí is £250,000. ọmọ wọn is a pilot of RAF engineer. Pilot ni ọkàn ṣe o. Everything was on scholarship. Ọlọ́run fún Yorùbá ní ẹ̀bùn àwọn ń fi ẹ̀bùn wa àfi 100 million tàbí kó fún Fúlàní ẹ rí i pé problem ti ṣe wá. ẹ má ẹ̀ka ṣe ìtàfẹ́ ṣe ní kíákíá. ẹ wọ àwọn young people space training complete. Falcon 9 is targeted to launch Dragon and the crew turn to the space station no earlier than Wednesday, March 12 from pad 39 in Florida. Àwọn young people, young engineers, young engineers, while we are there, and so Aloshi content. Look at them. These are young people. Young, they are ready. Young people that are ready. Young people, our own young people are smoking, they are doing colos, wọ́n ṣòṣì bí ẹran aṣẹ́wó, wọ́n wá politician olórí burúkú tó máa sọmọ olórúkọ fún wọn nígbà tó bá báyàwó ẹ̀sùn kan nínú ilé. Wọ́n wá olóṣèlú tó máa endorse wọn. Do you know what it means when you have your country that will love you as your youth, that will respect you? Never fail generation yìí. Wọ́n máa ṣépè fún gbogbo wa ni. And we cannot afford anybody to ṣépè fún wa because a lè jẹ́ kí èpè kankan tún mú wa. A ṣọmọ àlè. A kì í ṣe Yorùbá tó wà coward. And we must sit tight and do everything that is needful for us to exit Nigeria as quickly as possible. And the last part. The decision to bring together àwọn wèrè àtàsíwín. The decision to bring the two protectorate and its diverse ethnic group was purely that of British. Was purely that of British without the consent of the people that constitute the area. And the people now have rise up and say we are no longer part of Nigeria. Into our British negotiate. Tó bá fẹ́ di wàhálà that we pray pé kò ní di wàhálà.
I pray pé kò ní di wàhálà. I pray pé kò ní di wàhálà. Tó bá di wàhálà kò di wàhálà. The British did not take our consent when they were joining Nigeria. We do not need their consent to pull out of Nigeria, but we must support Baba Akintoye to get to that destination. We must support Igboho to get to that destination. We come out in millions of us, they can declare Yoruba nation and we move out of Nigeria. That is going to be the final say. Mo kí gbogbo alẹ́ nǹkan sí àdúrà wa gbà ní ṣe jù báyìí lọ lórí ìkànnì wa ní ìrọ̀lẹ́. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ ká sáré kí èèyàn wa tí ẹ ti darapọ̀ mọ́ wa ní kíákíá torí pé a ní wákàtí méje tí a tó parí ètò tìrọ̀lẹ́. Mo kí brother mi Gani Olóyèdé. Nigeria, nothing goes up and comes down from the zoo. He also went further to say, Tinubu, he can never do anything. Tinubu is a failure. Sometimes, something comes to my mind now. If those Fulani eventually buy that Afenifere youth, that will be where Yoruba people will fight back to what IBB just said. Ọlárẹ̀wájú Táíwò mo kí yín. Ìyá mi Adéjọkẹ́ Adédàpọ̀. Wọ́n ní White Lion ṣé wọ́n ti kó àwọn 114 Fúlàní tí wọ́n fẹ́ kó nínú tírélà ní Oǹdó padà lọ sí ìlú wọn. Bọ́tẹ̀ fún àwọn yẹn wọlé, ìmí àtúwọlé náà ni ọmọ mi. Until tá bá lè gba country wa la máa lè defend the border wa dáadáa. Adékúnlé Junior, may Almighty Allah, may Almighty continue to help you and also help you as well. Ẹ kú ètò ìlú náà brother mi, ẹ bá wa dáwó sínú First Bank wa. I need owó, especially my team will be moving out very soon and we need to complete the last part. Account number ẹ̀ náà máa pè síta lẹ́ẹ̀kan sí fún àǹfààní tí ẹ̀ ń béèrè ẹ̀. Òun náà ni tabadẹ́ tó fẹ́ send the pounds náà kàrá arówó fún àwọn ọmọ Oòduà lọ́hùn torí pé bí ṣe wà lábroad yìí I still have to maintain the services on the other side and that is part of the job. Sacrifice kan ni tí bá ń lọ ṣiṣẹ́ ní London mo tún lè wà níbí báyìí mo lè wà níbí méjì at the same time so mo kí gbogbo àwọn èèyàn wa lọ́tún lọ́sì so tẹ́ bá fẹ́ support wa ẹ lè lo Ko-fi wa ta ní ẹ lè send ẹ̀ sí account mi ní UK kódà ẹ lè send safer sí mi mo ti ṣí wọ́n ń pè kíní kan ní ṣé momo náà pè wọ́n ṣàbí fún mi ní momo wọ́n ní kí n máa lò yẹn ìwọ àti bá ṣe káàkiri Africa even though I have to keep changing money ìlú sílùú it's giving me a lot of headache tó bá dé ìlú kan wọn náà wọn gba ilé àwọn tó máa wá change owó yẹn gbogbo ríra baraba mo wá realize pé EU one currency ló ń lò tó bá lọ sí Germany owó kan náà ni tó bá lọ sí France yàtọ̀ sí UK náà ni àwọn ni wọ́n dá gbogbo ẹ̀rú tó fi exit in 2016 àwọn náà dẹ̀ máa exit Nigeria ẹ lè send ẹ̀ sínú PayPal mi náà musakalam1@yahoo.com tó bá dẹ̀ jẹ́ pé ìtẹ́ ní opay mi First Bank mi ti ń ṣiṣẹ́ padà everything is fine. Nurudeen Akínmóyèdé mo kí yín o brother mi ó dúró tán ó lọ bá mi ṣe research church yẹn ó tún wà nínú church yẹn lánàá mo kí ẹ gan ni o má jẹ́ kí n dárúkọ ẹ yẹn sílẹ̀ bẹ́ẹ̀ bọ́ mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn òfìkì kábíyèsí Elédùmarè ẹja jáde tán yẹn wa ọmọ lọ ṣògbọ́n má jẹ́ kí wọn kan fúnlẹ̀ o lọ dira o wọ́n ń pèlú kan ní òfìkì wọ́n ní tá bá jáde tán 5 péré ni mo ní kọ́ fún mi ìlú nǹkan bẹ́ẹ̀ àwọn 5 bá máa tẹ̀lé wa láṣẹ Èdùmàrè tí kò ní séwu rárá àjà o àdàlúrú o àṣefẹ́ dàlúrú àwa la ní Lagos náà àwa la ní Ogun State ọmọlúàbí ni wá but a ní right láti wà lójú títì for month and month àjọ máa wà ń bẹ̀ ni wọn ní pàpàn ẹ̀fẹ́ mi láyé tí bá ti padà lọ London owó tíkẹ́ẹ̀tì máa pe mọ́ sí mi wọ́n á tún bá mi wá àbí kí wọ́n bẹ̀yìn ẹ bá mi san mò ń padà bọ́ lẹ́nu ẹ̀ so mo kí gbogbo àwọn òfìkè ẹ bá ń kí àwọn tèmi lọ́hùn mo kí gbogbo ẹ̀yin babaláwo àwọn babaláwo títọ́ ni o babaláwo kì í fi èèyàn ṣògùn o ẹran adìyẹ ṣẹwárẹ̀ yìí tẹ jẹ́ prayer mantle ẹ̀yin ìyá wa yẹn ẹ dèpò má ẹ pèdè dòpò prayer yẹn mú dáadáa mo gbọ́ wòlíì kan láàárọ̀ yìí náà mo tẹ̀ rí yẹn rí èyí tí wòlíì yẹn sọ ẹ̀yin ọba èmi kọ́ ni máa sọ yẹn èyí tí wòlíì yẹn náà ń rí ẹ máa sọ pé dey play ẹ rò pé dey play yẹn nígbà tó bá máa ṣẹlẹ̀ ojú gbogbo a máa ka ni torí àsìkò mi ni mo kí brother mi o Fálànà mú ìwà mo kí ẹ dáadáa mo ò fojú pẹ́ nìkankan yín rẹ o mo kí ẹ lẹ́ẹ̀kan sí ọmọ òfìkì fún àdúró tí Ìgbòho ṣá Adéjọkẹ́ màmá mi dáadáa Adédàpọ̀ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín wọ́n ní please remember the drone bẹ́ẹ̀ ni drone I need the drone for rally so mo bẹ̀ wá èyí tí àwa ní àwọn ọmọ mi àti ń wá battery so bí a ti ń bá dé UK padà màá tètè get battery so mọ́mí wa ìwà concern wọ́n ní Koiki gbọ́dọ̀ ní drone o so wà very very important so
mo kí bàbá mi Sunday Michael, Mr. Olúwọlé Ọ̀ṣọ́, mo kí yín o. Ó dà pé Mr. ìyá mi Àjọkẹ́ Alimot, mo kí yín, salamu alaikum. Jamiu Laba, mo kí yín. Ẹ yẹ sáré kẹ́yìn tí àtúnjọ wà níbí ìbàjọ́ torí àsìkò. Mo kẹ́yìn tèmi lórí Mix LR. Ògúnmọ́lá Abíọ́dún ní even we that we have small businesses are not enjoying anything at all. It is always struggle because inflation ti wà nínú Nigeria. Inflation yẹn dey mama keep price going and going and going. So mo kí Ògúnmọ́lá Abíọ́dún, mo kí gbogbo àwọn tèmi. Masses, justice for the masses. Èyí tẹ́ ẹ̀ bá mọ̀ nípa Mix LR. Bígbà téèyàn bá yàn sọ̀rọ̀ lórí rédíò ni ó wà cheaper. Kò ní jẹ data yín púpọ̀. Ẹ bá lè fẹ́ rójú mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ sáré lọ sórí YouTube. Mo káwọn tèmi lórí Twitter space náà. Mo ò gbàgbé yín o. Instagram mi ò ṣiṣẹ́ because wọ́n paná Instagram mi. Ó jẹ́ kó ṣiṣẹ́, ìyẹn àwọn tí wọ́n ní platform yẹn. Mo kí Àrólé Odùduwà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ dáwó fún wa ní alẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí fún wa lówó Koiki a máa fún ẹni. Cash App mi ò ṣiṣẹ́ mọ́ ni. But ẹ lè send tap sí mi wá sí Kútọ́nù. Màá kọ́ fún yín ní nọ́mbà kan tán ní tẹ́ bá ti send ẹ̀ báyìí. Gbágá ló máa wọlé, màá rówó ná kó tó di pé mo padà lọ sí London within the next few more days. Mo kí gbogbo èyí tí ẹ wà lórí ètò. Mo kí ẹ Masbi, mo kí wa medias wa látòrí Yorùbá World Media láì bá nìkankan rẹ. Mo kí bàbá wa George Akínọlá, mo kí gbogbo àwọn ìyá wa jagun, every one of them. Kúnlé Ṣítà, mo kí yín. Ọlákúnlé, mo kí ìyá mi Rúkàyà, báwọn ní France. Bàbá mi Adékúnlé, wọ́n ní this government of Tinubu can never provide security for us. Àti wà problem yẹn. Mo kí Mr. Joseph Oboye, mo kí ẹ̀yin tẹ́ wà ní UK, mo kí ẹ̀yin tẹ́ wà l'America, Canada, Turkey, ní gbogbo African country. Fọ́dà àwọn tó wà ní Libya náà, wọ́n ní Koiki má bínú kó kéré. Àwọn tó wà ní Côte d'Ivoire, àwọn yẹn tẹ́ ń bínú rẹpẹtẹ, wọ́n fi wálé fún rally. Wọ́n kàn ní the date ni, tó bá ti fún wa ní date after the burial. Ayinla Joseph, mo kí yín. Mo kí Mr. Joseph Oboye, wọ́n ní people are still blind. Àwọn la máa ṣí wọn, a máa ṣojú wọn ni. Bàbá mi Moses Ọlábísí ní 80% of Nigeria is now eating 001. Very sad situation. Mo lọ bẹ́ẹ̀, mo kí Abdullahi, mo kí àwọn Ifágbémilékè, Ìdòwú ní afẹ́, mo kí ẹ, mo kí Adéfẹ́mi, mo kí yan ní Yorùbá Nation now no going back. Ìyá wa Modúpẹ́ Ọlá Bello, wọ́n ní the White Lion. Ṣé ẹ rí nǹkan tí ó ṣẹlẹ̀ ní Àbújá yẹn? Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ló ṣe irú wà yẹn, àwọn Fúlàní àti pa gbogbo ọmọ Yorùbá. Ìyẹn la ṣe náà yẹ kí Tinubu arrest Babangida àtàwọn òwe yẹn, but kò arrest wọn. Bàbá mi Fádìran Túndé, wọ́n ní yes, Tinubu victory is a reflection of Yorùbá nation effort. Kò lè deny yẹn. Just reason, we need to have our Yoruba nation now with Donald Trump. This might be a great opportunity for Yoruba and Africa at large. Donald Trump was the leader, so many call on your journey. Muki Prince Ademola Heritage. Wọ́n ní kí n reactivate Cash App yẹn. Okay, àṣìṣe lé lórí. Ẹlòmíì ò tẹ̀fí ní ọkàn ṣe pẹ̀lú Nàìjíríà. Ẹ lè send Western sí mi, màá pick ẹ̀. Torí owó tí mo need nísìn, I need ASAP. Mo lè mọ̀ fáwọn èèyàn ẹ̀ ní dójú tì wá. Okay, Káyọ̀dé, mo kí yín o. Time ti elapse, but mo fẹ́ kí gbogbo àwọn èèyàn wa tí a ṣì ní bíbá. Yorùbá Nation la fẹ́ ní Hong Kong. Alani Jamiu, God is real, may mama so rest in peace. Bẹ́ẹ̀ni, ọmọ Lùbákà, mo kí Yorùbá Home Media. Michael Adéwálé, mo kí yín. Awara Phil, wọ́n ní may Almighty Allah protect and help you all. Ó wà very important. Mo kí Pastor Mo, mo kí ìyá mi Awóníyì, mo kí gbogbo àwọn ọmọ Biafra. Wọ́n ní Máàsì ṣí béèrè, mo kí ẹ dáadáa. Ọlọ́run bá wa yọ Nnamdi Kanu àti Simon Ekpa. The globalists are working and they're working hard. Wọ́n pin àwọn méjèèjì yẹn mọ́lẹ̀ tí wọ́n ní rí bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Wọ́n ní rí wa mú o, ọ̀tá ò ní rí mi mú, wọ́n ní Ìgbòho mú, wọ́n ní rẹ́yìn náà mú o. Gbogbo àwọn tó bá ń lépa páwọn máa rí wa mú afẹ́fẹ́ ni ní rí mú láṣẹ Èdùmàrè. Tó bá jẹ́ pé lóòtítọ́ ni à ń gbìyànjú pé kí gbogbo ọmọ Yorùbá kó túlẹ̀. Look, I have the opportunity to go back to UK. I don't need a visa. I have sacrificed. My mom has done that for me. But how many of you can do the same thing? Especially in Teni, the right to travel without a visa. I can go back to UK and I'll just go and be doing my life there. So we're doing it because of the generation today and generation to come.
so mo kí àwọn Biafra bàbá mi Waris Jinadu ẹ ṣé gan ni o ẹ kú ìnáwó gbogbo ẹ̀yin tẹ́ ẹ ná lọ́tún lọ́sì ní gbogbo platforms I see you contribute there and mélòó tẹ́ ẹ ń ṣe bàbá mi Waris Jinadu ni Margaret Thatcher said Nigeria is an active ẹ̀jẹ̀ ń copy eléyìí magic máa lọ post ẹ̀ wá rò pé mi ni mo kọ́ náà onímọ̀ pé mo copy ẹ̀ ni. When Margaret Thatcher said Nigeria is an artificial failed state with no structure and it is not easy to govern a country like Nigeria. It is somewhat artificial created. Ó wà created in it. So how do you expect President Bola Tinubu to govern a country where there is so much hatred? After the burial, we hope on a date. Benny, that is expected as well from all and everybody, including myself. So we expect to get a date as quickly as possible. Baba mi Adebanjo mo kí yín o, mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa. You are struggling is because of Nigeria. You're struggling today is because of Nigeria. Nothing more, nothing less. Your life would be far better if we allow Nigeria to dissolve and let it go. Nigeria is never going to work. Nigeria is a failure to humanity. Nigeria is a failure to women, to children, to widow. Nigeria is a failure to itself as well. Allow it to go and everybody will have peace of mind. We will be good neighbors with the Biafra, with the Arewa. We will tolerate people that we think that they should come. Not everybody the British will give visa and America. And we will do the same thing. You want to come to our country? We need to know your background. We need to know whether you're a terrorist that the government of Nigeria released in the past, and everybody will be fingerprinted to come to our country. If you can't afford to get your fingerprint, bye-bye, go to another country, maybe Biafra. So mo kí bàbá mi Waris Jinadu for the love and the constant. I see you in all the platforms because all your comments helps us as well. All your motivation helps all the medias, and that's why we say love, like, and also, continue to support. Bàbá mi Adesina Adeyemo, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni o. Mo kí ta ló tún wà ń bẹ̀, Mr. Sunday Kayode, ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí mi gbogbo ìsàlẹ̀ kò ní bẹ̀. Alani Jamiu mo kí yín o. Mo kí olórí ẹbí wa Wàlátà. Mo kí àwọn ọmọ tèmi náà dáadáa. Mo kí àwọn ọmọ tí a ṣì retí náà lọ́tún lósì. Mo kí gbogbo ọmọ Oòduà pátápátá. Àwa bàbá àbèjì lọ́tún lósì. Mo kí gbogbo wa náà. Àṣírí wa bò, àṣírí wa ò ní tú. Títí tá a máa fi délẹ̀ lérí, Ọlọ́run ní jẹ́ ká rìn tí Fúlàní máa jí wa gbé. A máa show picture ara wa. Àwọn tó wà nínú àhámọ́ náà kọ́lọ̀ tú wọn sílẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi àdúrà ràn mí lọ́wọ́. Gbogbo wa náà tẹ̀ ń fi àdúrà ràn lọ́wọ́. Àdúrà mọ́ lórí gbogbo wa o. A ní ṣe àṣetì lórí nǹkan tá a gbé dání. Àṣeparí làwa máa ṣe. A ní ṣe àṣetì. Mo ní àwa Ìjẹ̀bú a kì í ṣe half job. We go in and we complete the job. Mo kí gbogbo state kankan. Mo kí àwọn ti Ṣakí. Mo kí prophetic Ilẹ̀kùn Ayọ̀. Mo kí Yonkan. I was able to meet with the Yonkan secretary. It's beautiful, Mo kí bàbá mi Kọ́lá Làwà. Wọ́n ní Koiki ṣáà download the cash app. Ká lówó send sí ẹ. Kò yé máa pariwo ní gbogbo àwa lówó ta fi fún ẹ. Prince Ademola Heritage, mo kí yín o. One of you are our super presenter. The British are preparing and preserving their own generation while they're telling us to wait for the next 50 years. Alábòsí ní Britain. Alábòsí ayé àtọ̀run ni wọ́n. My time is up. My director is already giving me signal that we need to go now. Yakubu Kọ́láwọlé mo kí yín o. Taofik Ọlátúnjí Lawal. If I didn't mention your name, Peter Iyọlá mo kí yín. Please do not take it personal. Yoruba, your account, you can send account to you and you can máa lọ. Ọ̀rọ̀ àpọ̀ tí bá mi fi síbẹ̀, bàbá mi Adékúnlé. Ẹni tó bá mọ account mi lórí status mi ẹ̀bà níbẹ̀, tẹ bá pè mí náà, màá lè sọ fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. A ní tẹ́ níwájú ẹ̀yin àgbààgbà o, a rẹ̀ ní tẹ́ níwájú gbogbo àwùjọ àgbáyé. A máa délẹ̀ lérí, mo kí àwọn ìyàwó mi, mo kí màmá mi, mo kí gbogbo àwọn òkú ọ̀run àti tó ti lọ àti ti bàbá mi. Yorùbá nation no going back. Títí ta tó máa fi pàdé eégún tó wà nínú ìgbàlẹ̀ lọ́rọ̀ wa tó máa jáde láìpẹ́ yìí. Ẹ má give up. Ẹ má yẹ kí wọn kan distract mind yín. Wọ́n mọ̀ pé Yorùbá ti fi lọ. Àwa ni ká push kádé ọ kúrò nínú Nàìjíríà. Yorùbá nation no going back. Koikimedia bringing the world closer to your doorstep.